The parable of the tares of the field. Abala kẹta òwe tí èkó àti oko làwà. And the main text is Matthew chapter 13. Ibi kíkà wa sí ni ìwé Matthew orí Verse kẹta 36. ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Verse 24 to 30. Ẹsẹ̀ ìkẹrìndínlógún 36 sí to ẹsẹ̀ 43. ẹsẹ̀ ìkẹrìndínlógójì sí ìkẹtàlélógójì. That's the parable of the care of the field and the interpretations the Lord had given to it. Òwe èkó àti ti oko àti ìtumọ̀ tí Jésù Olúwa wá fún un. We can quickly read as a reminder, it will help us. Matthew chapter Ìwé Matthew 13, we read from verse 24, láti ẹsẹ̀ ìkẹrin. both in English and Yoruba, to verse 30. Òwe mìíràn ló pa fún wọn wípé Jesus told them another parable. Ìjọba ọ̀hún dàbí ọkùnrin tí ó fi irúgbìn rere sí oko rẹ̀. The kingdom of heaven is like a man who sowed good seed in his field. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn. But while everyone was sleeping, ọ̀tá rẹ̀ wá ó fún èpò sínú àlìkámà. His enemy came and sowed wheat among the wheat. Ó sì bá tirẹ̀ lọ. And went away. Ṣùgbọ́n nígbà tí ewu rẹ̀ sọ sókè. When the wheat sprouted and formed heads. Tí ó sì so èso. Nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú. Then the wheat also appeared. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ ọba ilé náà tọ̀ wá. The owner's servant came to him and said, wọ́n wí fún un pé, Olúwa, sir, irúgbìn rere kí ìwọ fún sínú oko rẹ. Didn't you sow good seed in your field? Níbo ni ó ha ti lé èpò búburú? Where then did the wheat come from? Ó sì fún wọn pé, ọ̀tá ni ó ṣe èyí. An enemy did this, he replied. Àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì bí pé the servants asked him, ìwọ afẹ́ kí á lọ fà wọ́n tu kúrò. Do you want us to go and pull them up? Ó sì wí pé bẹ́ẹ̀ kọ́. No, he answered. Nígbà tí ẹ̀yin bá ń tu èpò kúrò. Because while you are pulling up wheat, kí ẹ̀yin kí ó má bàa tu àlìkámà pẹ̀lú wọn. You may root up the wheat with them. Ẹ jẹ́ káà méjèèjì tó dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Let's both grow together until the harvest. Ní àkókò ìkórè ní èsì yìí fún àwọn olùkórè pé. At that time, I will tell the harvesters. Láti fìkọ́ kó èpò jọ. First collect the weeds. Kí ẹ dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n. And tie them in bundles to be burnt. Ṣùgbọ́n ẹ kó àlìkámà sínú abà mi. Then gather the wheat and bring it into my barn. Verse 36. Nígbà náà ni Jésù rán ìjọ ènìyàn lọ. Then he left the crowd. Ó sì wọ ilé and went into the house. Ọmọ yìí lè sì tọ̀ wá wípé. His disciples came to him and said, sọ ìdí òwe èpò tí o kó fún wa. Explain to us the parable of the wheat in the field. Ó sì dá òwe fún wọn pé. He answered, ọmọ ènìyàn lé ẹni tí ń fúrúgbìn rere. The one who sowed the good seed is the Son of Man. Òkòlì ayé, the field is the word. Irúgbìn rere ni àwọn ọmọ ìjọba. And the good is stands for the sons of the kingdom. Èpò sì lé àwọn ọmọ ẹni búburú nì. The weak are the sons of the evil one. Ọ̀tá tó fún wọn ní èsì. And the enemy who saved them is the devil. Ìgbẹ̀yìn ayé ni ìkórè. The harvest is the end of the age. Àwọn áńgẹ́lì sì lé àwọn olùkórè. And the harvesters are angels. Nítorí náà gẹ́gẹ́ bí a fi kó èpò jọ. As the weeds are put up, tí a sì ń finá sí wọ́n. And burned in the fire. Bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé. So it will be at the end of the age. Ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀. The Son of Man will send out his angels. Wọ́n sì kó ogun tí mú ní kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò. They will weed out of his kingdom everything that causes sin. Àti àwọn tí ó ń dẹ́ṣẹ̀. And all who do evil.
yóò sì sọ wọ́n sínú iná ìléru. They will throw them into the fiery furnace, níbẹ̀ lé ẹkún ìpayín kékeré yóò gbé wá. where there will be weeping and gnashing of teeth. nígbà náà ni àwọn olódodo yóò máa ràn bí òòrùn ní ìjọba bàbá wọn. Then the righteous will shine like the sun in the kingdom of their Father. ẹni tó bá lè fi kí ó gbọ́. He who has ears, let him hear. Thank you. We are only trying to, not that we are giving this parable another interpretation, ìṣe but pé we are trying to explain the interpretation to us. kìí ṣe pé à ń fún òwe yìí ní ìtumọ̀ mìíràn ṣùgbọ́n ohun tí a gbìyànjú láti ṣe ni láti ṣàlàyé ìtumọ̀ rẹ̀. We stop that the enemy that did the job is the devil. a mẹ́nu dúró níbi tá a ti sọ wípé ọ̀tá tó ṣe iṣẹ́ náà ni èṣù. Our attention tonight is focused on let them grow together until the harvest. Ibi tá a fẹ́ máa wò ní ìrọ̀lẹ́ yìí ni ẹ̀jẹ̀ kan máa dàgbà papọ̀ títí di ìgbà ìkórè. There are three statements we will consider in our studies tonight. Ìgbólóhùn mẹ́ta wà níbẹ̀ tá a fẹ́ gbéyẹ̀wò ní ìrọ̀lẹ́ yìí. Growing together, Dídàgbà papọ̀, the harvest time, àkókò ìkórè and the harvesters. àti àwọn olùkórè. Under our introduction, Lábẹ́ ìfáàrà wa, according to Ronald John A., gẹ́gẹ́ bí ọkùnrin tí wọ́n dárúkọ yìí ṣe sọ, the points highlighted here àwọn kókó tó fẹnukàn níbí can be good lecture points which we will not be treating one by one tonight. pé àní máa mú ní ẹyọ kọ̀ọ̀kan. They are good lecture points which we cannot be taking tonight one by one. A lè So pè some other é days it could form a theme or a lecture. ní kókó ẹ̀kọ́ kọ̀ọ̀kan ṣùgbọ́n a lè máa mú ní ẹyọ kọ̀ọ̀kan ní ìrọ̀lẹ́ yìí tó bá di ọjọ́ mìíràn. A lè But ṣe there bẹ́ẹ̀. are points we must take note. Wọ́n jẹ́ àwọn kókó tá a gbọ́dọ̀ kíyèsí. The righteous and the wicked Olódodo àti ènìyàn. dwelling one. They are dwelling in the same world Wọ́n jọ ń gbé nínú ayé kan náà. Ìyẹn ni àkọ́kọ́. because the world is our field. Torí pé oko ni ayé. And those who are born again are sown into the world. Àwọn tó ti di àtúnbí a gbé wọn sínú ayé. And in the same world, the wicked people are growing up together with the righteous. Nínú ayé kan náà ni àwọn ènìyàn búburú ti ń dàgbà pẹ̀lú àwọn olódodo. They are rooted together in political, social, and family life. Let them grow together. We are moving together Wọ́n jọ jinlẹ̀ politically, nínú ètò socially, òṣèlú, ìgbé ayé àwùjọ, economically. We are ṣe moving ìdílé. together. Gbogbo wọn ń dàgbà papọ̀, wọ́n jọ ń rìn papọ̀. Blessed with the same outward mercy. God opened the door of mercy to all, both wicked and the righteous. Pé wọ́n jọ rí àǹfààní kan náà sí àánú. Ìyẹn ni pé Ọlọ́run ṣílẹ̀kùn àánú àti olódodo àti àwọn ènìyàn búburú ó ṣílẹ̀kùn àánú fún wọn. God is not discriminating. Ọlọ́run ò kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà. He wants everybody to come to the knowledge of truth. Ó fẹ́ kí gbogbo ènìyàn kan wá síbi ojú ìmọ̀ òtítọ́. Sometimes Nígbà mìíràn, confounded by superficial observers. But in other words, an observer that is not keen may not know the difference between the wicked and the righteous in this world. But the only distinguishing factor is their fruits. nígbà mìíràn àti mọ ìyàtọ̀ láàrin wọn máa ń rú àwọn tí ó ń wò wọ́n lóde ara lójú ṣùgbọ́n wọn á tètè mọ ìyàtọ̀ nípa èso wọn. There is no way you can know the difference between the tares and the wheat except by the fruit. pé èpò àti àlìkámà wọn máa ń ṣòro mọ̀
wọ́n máa ń ṣòro dámọ̀ àyàfi ìgbà àfi èso wọn la lè fi mọ̀. You know, I said it last week. ẹ mọ̀ pé mo sọ lọ́sẹ̀ tó kọjá. Even the seed, the fruit appears to be the same. èso wọn gan pàápàá ó tún jọra wọn. But tears are smaller and black. kí èpò ó kéré ó tún dúdú. That is the only thing where you can differentiate them. ibi tẹ́ ti lè kọ́ bí ara tẹ́ àkíyèsí tẹ́ lè ṣe nìyẹn. So it is only fruit, like Jesus said, by their fruits we shall know them. gẹ́gẹ́ bí Jésù ti sọ pé nípa èso wọn ni a ó fi mọ̀ wọ́n. But take note. ṣùgbọ́n ẹ kíyèsí. No matter how we can resemble ourselves and look identical. bí ìyówù ká ṣe jọra tó. No matter what the tares and the wheat are doing in the world. bí ìyówù kí èkó àti àlìkámà ṣe jọ súnmọ́ra tó nínú ayé. A day of separation is coming. Very sure. ọjọ́ ìpínyà ń bọ̀ tó dájú. Very sure. They will be separated in the great day coming. à á pín wọn níyà ní ọjọ́ ńlá Olúwa tí ó ń bọ̀. Under that separation. ní abẹ́ ìpínyà yìí. There will be no error in choosing, in bringing wheat together with tears. No. kò ní sí àṣìṣe yìí pé bóyá wọ́n ṣe ìsìnkú èkó mọ́ àlìkámà kò ní sí níbẹ̀. There will be no kò ní sí error. àṣìṣe kankan níbẹ̀. There will be no error. àṣìṣe ò sí níbẹ̀. In that great day coming. lọ́jọ́ ńlá tó ń bọ̀. And there is no possibility that there will be a time again where the tears and the wheat will reunite. That is the end. Separation forever. kò sí ó ti di láéláé kan gbá kò sí àtúnra yìí mọ́ wọ́n bá ti pín wọn níyà níbẹ̀ wọ́n ti pín yà nìyẹn wọn ò ríra wọn mọ́. There is no possibility of reunion. ìṣeéṣe ìpàdé wọn kò sí mọ́. Final separation. ìpínyà pátápátá. One class will burn in an unquenchable fire and the other will shine. àwọn kan á jó nínú iná ìjó òkú àwọn ìsọ̀rí kejì á máa tàn. Unspotted purity and undimmed glory forever. àwọn máa tàn nínú ìwà mímọ́ tí kò ní àbàwọ́n àti ògo tó tàn títí láé. I said, may you be among those who will shine forever. ẹ jẹ́ ìkan nínú àwọn tí yóò máa tàn títí láé lórúkọ Jésù. ṣùgbọ́n ẹ kíyèsí eléyìí. The harvesters will not make a mistake. àwọn olùkórè wọn ò ní ṣàṣìṣe. On the day of separation. ní ọjọ́ ìpínyà. So as God is putting us in the world. bí Ọlọ́run ṣe fi wá sínú ayé. According to Thomas, let me begin there. gẹ́gẹ́ bí Thomas ṣe sọ. The mixture of good and bad in the world is for the advantage of both wheat and tears. Tọ́másì ó sọ pé àpapọ̀ ènìyàn rere àti búburú nínú ayé yóò ṣiṣẹ́ pọ̀ fún rere ni. fún àwọn. It is service to the bad to keep them in position of improvement. fún àwọn tí kò dára tí wọ́n burú a jẹ́ ìrànlọ́wọ́ láti mú wọn yí padà. a jẹ́ ìrànlọ́wọ́ láti mú wọn yí padà. That we are here. pé a wà níbí. That the righteous is mixing with the world. pé àwọn olódodo darapọ̀ mọ́ wọn wọ́n yí pọ̀ mọ́ wọn. Is to help those who are bad to improve and change. ní láti ran àwọn tó burú wọ̀nyí lọ́wọ́ láti lè yí padà. 2. For those who are good. fún àwọn tí ó dára. Holy character is strengthened and protected. Strengthened and protected. wọ́n á tún gba okun. By contact with palpable evil. fún àwọn tí ó dára wọ́n á tún gba okun sí i láti ṣe rere. So that we are moving out in the world of evil. wípé àárín nínú ayé búburú yìí. It is not for our destruction. kì í ṣe fún ìparun wa. It will strengthen us. ó wà láti fún wa lókun. Strengthen our purity. láti mú strengthen our character. láti fún wa ní okun. láti fún wa lókun sí. We are having contact with them daily. bó tilẹ̀ jẹ́ pé àjọ ńlá ṣe pọ̀ lójoojúmọ́. There is no way we can get home without having contact with them. kò sí bá a ṣe lè délé láì ṣe pé bí a bá fara nù wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. It will strengthen us. a máa fún wa lókun. Make us more pure. a sọ wá di mímọ́. In other words, it's going to refine us. ìyẹn ni wípé a tú wa wẹ̀ mọ́ sí i. May God help you all together. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So that we are living, you cannot be living in isolation. a lè lọ máa dágbé.
God cannot throw us into the bush. Ọlọ́run ò lè sọ wá sínú igbó. We will be in the world. Inú ayé náà là á wà. And we are not of the world. Ṣùgbọ́n a kì í ṣe ti And the ayé. Lord will protect you from the world. Ọlọ́run á sì máa dáàbò bò wá nínú ayé. The evils of the world will not be part of you. Ibi ayé kò ní borí wa. Like I said tonight, Matthew 13. Ìgbà Mátíù lórí kẹtàlá ẹsẹ̀ ọgbọ̀n. And verse 39. Sí Let's quickly kọkànlélógójì. read. ẹ jẹ́ kí àwọn méjèèjì kí ó dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Let them grow together Yes. until the harvest. ní àkókò ìkórè ní òṣèlú fún àwọn olùkórè pé. And at harvest time, I will say to the reapers, ẹ tètè kọ́ kó èpò jọ kí ẹ dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n. gather the darnel first and bind them in bundles to be bent. You can stop there. 39. Verse 40. ọ̀tá tí ó fún wọn yí èsì. And the enemy who sowed it is the devil. ìgbẹ̀yìn ayé ni ìkórè. The harvest is the close and consummation of the age. Thank àwọn you. áńgẹ́lì sílẹ̀ àwọn olùkórè. And the reapers are the angels. Thank you. So we are just looking closely to Christ's interpretation. 1. A kò fẹ́ wo ìtumọ̀ tí Jésù fún àwọn ọ̀rọ̀ yìí. The harvest is the end of the world. Ìkórè ó jẹ́ òpin ayé. There are two things we will look at there. Nǹkan méjì la fẹ́ wò níbẹ̀. The world. Ayé. The other thing is the end. Ohun mìíràn tá a ti fẹ́ wò níbẹ̀ ni ìpín When ayé. you look at verse 38, Tá a bá wo ẹsẹ̀ ìkejìdínlógún. Jesus said, Jésù ń sọ níbẹ̀ "This is the world." pé oko ni ayé. In verse 39, Ní ẹsẹ̀ ìkọkàndínlógójì. the harvest is the end of the world. Ìkórè sì ni òpin ayé. The word used in verse 38 is different from what is used in verse 39. Èdè tí wọ́n ń lò ní ẹsẹ̀ ìkejìdínlógójì ó yàtọ̀ sí ti Ayé. ẹsẹ̀ for the world. Thank you. Èdè tí wọ́n lò fún ayé ní ẹsẹ̀ ìkejìdínlógójì ó yàtọ̀ sí tí wọ́n lò ní ẹsẹ̀ ìkọkàndínlógójì. You can understand that what verse 39 is talking about Ohun tí ẹsẹ̀ ìkejìdínlógójì ń sọ níbí. is the end of this present age. Ó ń sọ̀rọ̀ nípa òpin ayé eléyìí. That's what Christ is referring to there. Ohun tí Jésù sọ níbẹ̀ nìyí. And the word end also is talking of when everything about this system will be brought to a conclusion, consummation. Òpin níbẹ̀ ó túmọ̀ sí òpin gbogbo nǹkan tó wà nínú ayé Thank you very eléyìí. much. Where there will be a new chapter, Níbi tí a ó ti ṣí abala mìíràn, a new beginning. ìbẹ̀rẹ̀ ọ̀tun When mìíràn. you say the day ends, Tàbá sọ pé another day begins. ọjọ́ dópin, ọjọ́ mìíràn àtúnbẹ̀rẹ̀. This world will end, Ayé eléyìí á a dópin. new world will come in. Ayé mìíràn á bẹ̀rẹ̀. So when we are talking of the end of the world, we are talking of the consummation of which will be fulfilled at the time of the coming of Christ. Tàbá ń sọ̀rọ̀ nípa òpin ayé, à ń sọ̀rọ̀ nípa àṣetán pátápátá rẹ̀ yìí tí á ṣẹlẹ̀ nígbà tí Jésù ń bá padà dé. Which will open the door for a new age. Léyìí tá a ṣílẹ̀kùn fún ọjọ́ ayé mìíràn. And I will talk about 4 things there. Nǹkan mẹ́rin ni màá fẹnu bà níbẹ̀. Christ is coming Jésù ń bọ̀ to bring an end to the present age. láti fi òpin sí ayé eléyìí. And is the one that is going to send reapers to reap. Òun láti rán àwọn olùkórè láti lọ kórè. The period of the consummation of this age Àkókò àṣekágbá àti ayé eléyìí. will begin with what the Bible calls first resurrection. Á bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí Jésù pè ní àjíǹde àkọ́kọ́. In theological language, rapture.
àbí ní èdè bíbélì ìgbàsókè. Or theological language àwọn olùkọ́ bíbélì àwọn olùkọ́ bíbélì ló pè ní rapture ẹ̀ ní rí rapture ní bíbélì you only see first resurrection or cut up. pé a lè rí èdè ìgbàsókè yẹn nínú the rapture. àwọn olóyìnbó ló lè yé. we cannot see rapture in the Bible. but we have cut up. pé àgbà wá sókè. Thank you, that's in the Bible. First resurrection is in the Bible. Jíǹde àkọ́kọ́ wà níbẹ̀. Our gathering together unto him. Kíkóra jọpọ̀ wá So those are sí ọ̀dọ̀ rẹ̀. the languages which theologians call rapture. Àwọn nǹkan bíbélì èdè tó ń pè tí wọ́n pè yí nìyẹn. Let me read the Bible for clarity. Ẹ jẹ́ ká ka bíbélì fún òye wa. Thessalonians chapter Tẹsalóníkà kẹ́ni orí kẹrin. verse 16 and 17. Ẹsẹ̀ I ìkẹrìndínlógún. don't want to clear some languages for us there. Mò ń gbìyànjú àti ṣàlàyé àwọn èdè kan fún wa níbẹ̀. Cut off, first resurrection, gathering together unto him, all of them means rapture. Dẹ̀ẹ́nà jíǹde àkọ́kọ́. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo. Yes. For the Lord himself will descend from heaven with a loud cry of summons, Pẹ̀lú òun olórí àwọn áńgẹ́lì. with the shout of an archangel. Take note there before you go further. Ẹ kíyèsí ebi yìí. Like Jesus said, Gẹ́gẹ́ bí Jésù ṣe angels and the reapers. àwọn áńgẹ́lì ni olùkórè. Here, the archangel will direct the blowing of the trumpet. Olórí àwọn áńgẹ́lì lẹni tá a fún òun lámàdarí àwọn tí ó fọn pè yìí. Read it again. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo. That is the coming of the Lord. Bíbọ̀wọ̀ Olúwa nílé. Yes. For the Lord himself will descend from heaven with a loud cry of summons, Pẹ̀lú òun olórí àwọn áńgẹ́lì. with a shout. A loud cry of what? Summons. Will be summoned up. Like it was told John. Gẹ́gẹ́ bó ṣe ń sọ fún Jòhánù ní ìwé ìfihàn Come kẹrin. up hither. Gòkè wá níhìn-ín. Let's go and look at it. You will see something happen. So when you are talking of the rapture, the Bible has made so many things clear that Tàbá ń sọ̀rọ̀ you shouldn't nípa be confused ìgbàsókè. the way it's going to happen. Kò yẹ kó lè rú wa lójú pé bí ó ṣe ṣẹlẹ̀. Revelation 4, Ìwé ìfihàn orí 1, kẹrin. 2. Ẹsẹ̀ ìkíní ẹsẹ̀ ìkejì. Lẹ́yìn nǹkan wọ̀nyí, èmi wò, After this I looked, sì kíyèsí, and behold, ilẹ̀kùn ṣí sílẹ̀ lé ọ̀run. a door standing open in heaven. That is how the door will be open to gather us to meet Christ in heaven. Bí a ó The door ṣe will be sílẹ̀ open kù like that. láti kó wa jọpọ̀ láti pàdé You are reading. Jésù lókè nìyí. Pé nǹkan tí mo gbọ́ bí òun ìpè tí ń bá mi sọ̀rọ̀. And the first voice which I had heard addressing me like the calling of a war trumpet said, Tí ó wí pé gòkè wá yìí. Like a Stand up trumpet. here. You know it was in the Revelation. Ẹ mọ̀ pé Like ìfihàn ni a trumpet. bí ohun ìpè On the day of the cut-off, ní ọjọ́ tí a ó gbà wá it sókè will yìí. not just be like a trumpet. Kò ní dàbí ohun ìpè Trumpet lásán. will sound. Ìpè àádún ni. Kì í ṣe pé á dàbí Trumpet will sound. ìpè àádún. And the archangels will blow the trumpet. Olórí àwọn áńgẹ́lì ni ó sì fún ìpè And the náà. voice will come like it is happening to John here. The voice will come from heaven. Òun You are wá reading. wá láti òkè gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí Jòhánù níbí. Èmi ò sì fi ohun tí yóò wù lẹ́yìn ọ̀la hàn. Come up hither. That's the language. Gòkè wá nìyí. Come up hither. Yes. Gòkè wá nìyí. Ohun kìíní tí mo gbọ́ bí òun ìpè tí ń bá mi sọ̀rọ̀. Tí ó wí pé gòkè wá yìí. Come up hither. This time is not to show us revelations. It's to Lákòókò carry ṣe us láti fi ìfihàn wá. up yonder to be Ṣùgbọ́n rewarded. láti To be kó wa lọ rewarded. òkè lọ́hùn-ún The láti first day of separation between the world, between the wheat and the tears. ọjọ́ ìpínyà àkọ́kọ́ láàrin èkó àti àlìkámà. A mighty separation. Come up hither. Ìpínyà ńlá Let gòkè wá us see nìyí. what happens to John where he was. Kí ló ṣẹlẹ̀ sí Jòhánù níbi tó You wà are níbí? reading. Lójú kan náà mo sì wà nínú ẹ̀mí. Immediately I was in the spirit, Sì
sì kíyèsí atẹ́ ìtẹ́ kan ní ọ̀run. Our throne was standing in heaven. Immediately the voice comes, every believer will be in what? Gbogbo àwọn onígbàgbọ́ wọn wà nínú ẹ̀mí. 1 Corinthians 15 now explain how the spiritual things will be fulfilled. But let's go back Kọ́ríńtì kìíní orí kàndógún ṣàlàyé bí àwọn ti ẹ̀mí yìí á ti wá sí ìmúṣẹ. 1 Thessalonians chapter 4. We are reading 16-17. Ká padà sí ìwé Thessalonians. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo. For the Lord himself will descend from heaven with a loud cry of summons, Pẹ̀lú àwọn olórí àwọn áńgẹ́lì. with the shout of an archangel, Àti pẹ̀lú ìpè Ọlọ́run. and with the blast of the trumpet of God. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọjú dé. And those who are departing this life will When the rise from trumpet life first. sound, Nígbà tí ìpè yìí bá dún, believers who are gone, who have been buried àwọn long onígbàgbọ́ ago, tó ti kú tí a ti sin wọn lọ́jọ́ tó ti pẹ́. they will rise up with a new body. Àwọn lẹni tá a kọ́kọ́ dìde pẹ̀lú ara ọ̀tun. Next, those who are, yes, you are reading. Nígbà náà ni a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè. Then we who are alive and remain will be caught up Those who together. are in the world at that time, Àwọn tó that sì wà are nínú ayé in nígbà the náà. midst of weep, Tí wọ́n sì wà láàárín àwọn èpò. or sorry, midst of tears, Tí wọ́n sì wà láàárín èpò. they will be caught up. Àwa gbà wọ́n sókè. That's the language. That's where the language "caught up" is used. They will be caught up, Ibi tí èdè ìgbàsókè ti jẹ jáde nìyí. caught up to meet the Lord in the air. À gbà wọ́n sókè láti Because pàdé there are Jésù some people who lóòkù. argue that there is something like Asher in the Bible. Ṣùgbọ́n But torí àwọn kan sọ pé what kò is sí the nǹkan meaning tó jọ of bẹ́ẹ̀. caught up? Caught up Kí ni that ìtumọ̀ means to wọn? Gbani sókè. Cut Ó up. túmọ̀ sí Cut ìtàn up. òyì. Ìgbàsókè. and we shall meet the Lord in the air. À á sì pàdé He Olúwa will carry lójú us òfurufú to the third heaven. láti wá kó wa padà sí ọ̀run kẹta. In 1 Corinthians 15, Ní Kọ́ríńtì kìíní orí kàndógún. reading from verse 50 or verse 48, Láti ẹsẹ̀ we ìdílé understand àádọ́ta. how the first resurrection will take place. Bí ẹni erùpẹ̀ ti rí. Now those who are made of the dust Irú bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti erùpẹ̀. We are all like Adam now. Dust. Gbogbo wa dàbí Ádámù. You are reading. First Adam. Yes. Bí ẹni tí ọ̀run ti rí. Irú bẹ́ẹ̀ sì ni àwọn tí í ṣe ti ọ̀run. and as is man from heaven, so also are those who are of heaven, heavenly minded. Bí àwa sì ti ru àwòrán ẹni erùpẹ̀. And just as we have bought the image of the man of the dust, Bẹ́ẹ̀ ni àwa sì ru àwòrán ẹni ti ọ̀run. so shall we, and so let us. Immediately the trumpet sound. You are reading. Yes. Kété tí ìpè bá Ará, ìjọ yìí ni mo wí pé But I tell you this, brethren, ara ohun ẹ̀jẹ̀ kò lè jogún ìjọba Ọlọ́run. Our physical nature, this human nature, cannot go with us ẹ̀dá here. ilé yìí It kò never lè bá wa lọ. It will remain here. Á wà nínú ayé níbí. flesh and blood Remember, cannot those become who are partakers. dead in Christ, Ẹ rántí pé àwọn tó kú nínú Jésù. all their body structures, everything has decayed. Gbogbo àgọ́ ara yìí ló ti kẹ̀ mọ́lẹ̀. It's only their bones that remains there, Ó wá lè ku àwọn eegun díẹ̀díẹ̀ níbẹ̀ o. and they will be given a new body, Wọ́n á wá fún wọn ní ara ọ̀tun. and that will be a heavenly body. Ìyẹn ara ti ọ̀run. And those who are alive, Àwọn tó wà láàyè. this physical body will drop, Ara ilé yìí náà á bọ́ sílẹ̀ and will be bí. given a new body. Àwa fún wa ní àgọ́ ara mìíràn. Be given a new body. You are Àgọ́ ara reading. ọ̀tun. Bẹ́ẹ̀ ni ìdíbàjẹ́ kò lè jogún ìdíbàjẹ́. But I tell you this, brethren, flesh and blood cannot become partakers of eternal salvation and inherit or share in the kingdom of God. Nor does the perishable, that which is decaying, inherit or share in the imperishable, the immortal. You are reading. Kíyèsí ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín. Take notice, I tell you a mystery, a secret truth, an event decreed by the hidden purpose and counsel of God. Gbogbo wa kì yóò sùn ṣùgbọ́n gbogbo wa lè á pa lára bà. We shall not all fall asleep in death, but we shall all be changed. Every believer will not sleep. Some have slept,
Some are still sleeping today. Àwọn kan ti sùn, àwọn kan sì ń sùn lónìí. If Christ tarries, some will sleep tomorrow. Tí Jésù bá fa bíbọ̀ rẹ̀ But on sẹ́yìn this àwọn very náà day, tó sùn. Ṣùgbọ́n they lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ won't rẹ̀ sleep, but they will be transformed like Elijah was taken up. à á pa wọ́n lára dà gẹ́gẹ́ bíi ti Èlíjà. Thank you. Like Enoch was taken up. Bí a ṣe mú Énọ́kù lọ, Will be transformed, bá a ṣe pa wọ́n lára dà. giving a new body. Àwa fún wa ní ara ọ̀tun. And that body now, just as Christ saved our souls Ara yìí gẹ́gẹ́ bí Jésù ṣe gba ẹ̀mí wa là. at the resurrection of the dead, Ní ibi àjíǹde òkú, give us a new nation. ó wá fún wa ní ẹ̀dá mìíràn. He has given us Ó a ti fún new wa ní ẹ̀dá nation mìíràn at the resurrection. ní ibi àjíǹde. Just as he received a new body, Gẹ́gẹ́ bó ṣe gba ara ọ̀tun, he will give us a new body. òun náà fún wa ní ara ọ̀tun. A body that will never die again. Ara tí ò ní kú mọ́. Like it is written, the only one will never see corruption. Gẹ́gẹ́ bí a ṣe kọ pé àwọn ẹni mímọ́ wọn kì yóò rí You are ìdìbàjẹ́. reading. Lọ́gán ní ìṣẹ́jú In a moment, in the twinkling of an eye, nígbà pé kẹ́yìn at the sound of the last trumpet call, nítorí pé yóò dùn. for a trumpet will sound, A ó sì jí àwọn òkú dìde ilé àìdìbàjẹ́. and the dead in Christ will be raised imperishable, free and immune from decay, A ó sì pa wá lára dà. and we shall be changed, Yes, sir. transformed. Those risen incorruptible, those alive, transformed into an incorruptible body. Àwọn tí a jíǹde ní àìdìbàjẹ́ àti àwọn tó sì wà láàyè tí a pa lára dà Which sí in Romans àìdìbàjẹ́. 8 calls the salvation of our body. Èyí tí a pè ní ìgbàlà àgọ́ ara wa. According to Romans chapter 8. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí kẹjọ Which ti sọ. Peter called the salvation that we are hoping for, we are looking ahead for. Èyí tí Pétérù pè ní ìgbàlà tí à ń retí. Thank you very much. That will complete our salvation. Eléyìí la yí wa ṣe àṣìpé And ìgbàlà this wa. will bring a separation between us and the world. Eléyìí la wá mú ìpínyà dé bá àwa àti ayé. 2 Thessalonians chapter 2 verse 1. Tẹsalóníkà kejì. Call it our gathering together unto him. Ó pè é ní ìkórajọpọ̀ wa sí ọ̀dọ̀ rẹ̀. You can quickly read. Náà wà ń bẹ̀ yín ará. Yes. Nítorí ti wíwá Jésù Kristi Olúwa wa àti ti ìpéjọpọ̀ wa sọ́dọ̀ rẹ̀. Kí ọkàn yín kí ó má ṣe tètè mì. Tàbí kí ẹ má ṣe gáyà yálà nípa ẹ̀mí tàbí nípa ọ̀rọ̀ tàbí nípa ìwé bíi láti ọ̀dọ̀ wa wá. The only Bí ẹni language tó I ọjọ́ Olúwa dé. want our gathering together on what? Unto him. Èdè tí mo fẹ́ lò níbẹ̀ Read ni the first line ìkórajọpọ̀ wa in sọ́dọ̀ English. rẹ̀. Yes. But relative to the coming of our Lord Jesus Christ, the Messiah, and are gathered together to Thank meet you. him. We shall gather together unto him. Àkórajọpọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. May you be there. Wàá wà níbẹ̀. I say may you be there in Jesus' Àá wà name. níbẹ̀ Amen. lórúkọ Jésù. It's the day of separation. That's the first separation. Harvest. Ó jẹ́ ọjọ́ ìpínyà, by ọjọ́ ìkórè. by the angels who will blow the Ọjọ́ trumpet. ìkórè tí àwọn áńgẹ́lì á ṣe. Jesus talked about this when he was about to go. Jésù ń sọ̀rọ̀ nípa eléyìí kó tó lọ. In Luke 21, Ní ìwé Lúùkù orí kọkànlélógún. verse 36. Ẹsẹ̀ He ìkẹrìndínlógún. was admonishing the disciples Ó ń gba àwọn ọmọ ẹ̀yìn níyànjú that they should wash pé kí wọ́n máa kíyèsára. and pray Wọ́n sì máa so that gbàdúrà. they will be able to escape the evils or the things that will come upon the world Pé kán lè bọ́ and be in the presence of the Lord. pé kán lè bọ́ lọ́wọ́ ewu tó ń bọ̀ wá bá ayé kán sì wà níwájú Olúwa. Verse 36. Ẹsẹ̀ Jẹ́ kí ẹ máa ìkẹrìndínlógójì. fọ́nà. Kí ẹ sì máa gbàdúrà nígbà gbogbo. Keep awake then, and watch at all times, be discreet, attentive, and ready, praying, Kí ẹ má bàa lè la gbogbo nǹkan wọ̀nyí tí ń bọ̀ wá ṣẹ. that you may have the full strength and ability and be accounted worthy to escape all these Trouble will things be living coming together. upon the world. Wàhálà ń bọ̀ lórí ayé. God will separate the believers
from the world. Ọlọ́run á pín àwọn onígbàgbọ́ níyà fún And ìpinnu he ayé. was admonishing us to take note that we can escape, and we will escape if we wash and get ourselves ready for the day of his coming. Ó wá ń gbà wá níyànjú pé a lè gba ẹ̀mí wa là á sì gbà á là. Òun ló ṣe ń gbà wá níyànjú pé tá a bá lè múra sílẹ̀ di ọjọ́ náà ká sì máa kíyèsára. God is going to bring evil upon the world. Bí Ọlọ́run á mú ibi bá ayé eléyìí. In other words, the wrath of God is coming upon the world, as we have all known. Ìyẹn ní pé ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ayé. But as a reminder tonight, all we are trying to gẹ́gẹ́ bí say ìrántí ojú before the day of wrath of God upon the world, kí ọjọ́ ìbínú Ọlọ́run yìí tó wá sórí ayé. there will be separation, Ìpínyà á ti wà. and they will take the people of God away. Àwọn àti kó àwọn ènìyàn tí Ọlọ́run The kúrò reapers ní. are angels. Àwọn olùkórè sì ni àwọn áńgẹ́lì. In 1 Thessalonians chapter 5, Tẹsalóníkà kìíní orí karùn-ún. verse 9 and 10. Ẹsẹ̀ ìkẹsàn-án sí kẹwàá. Thessalonians chapter 5, Tẹsalóníkà kìíní orí verse karùn-ún. 9 and 10. Ẹsẹ̀ ìkẹsàn-án sí kẹwàá. nítorí Ọlọ́run yàn wá kì í ṣe sí ìbínú. God has not appointed believers unto wrath. ṣùgbọ́n sí àtúnlé ìgbàlà nípasẹ̀ When Jésù God Kristi is Olúwa wa. coming, wrath is not our portion. Nígbà tí Jésù bá ń bọ̀, ìbínú kìí ṣe fún àwa onígbàgbọ́. The moment we are saved, Ní kété tá a bá ti di ẹni. God has never appointed us unto wrath. Ọlọ́run ò yàn wá fún ìbínú. Make it your daily confession. Ẹ jẹ́ ká máa tẹnumọ́ ìjẹ́wọ́ Wrath lójoojúmọ́. may come upon the world, Ìbínú ń bọ̀ lórí ayé. but you will not be part of that wrath of Ṣùgbọ́n God. ní ipa àti Say nínú it out. ìbínú God Ọlọ́run. has not appointed me unto wrath. Ọlọ́run ò yàn mí sí ìbínú. I say, repeat it. God has not appointed me unto wrath. Bí Ọlọ́run ò yàn wá sí ìbínú. God has appointed us unto salvation. Ó ti yàn wá sí ìgbàlà. The language of salvation there is destined. Yeah, we have been destined unto salvation. A ti yàn wá bí We have been àyànmọ́ destined wa ní unto ìgbàlà. adoption in Christ. Àyànmọ́ wa ní ìsọdọmọ nínú Jésù. We are not destined to see the wrath of God coming upon our head. Àyàn wá láti rí ìbínú Ọlọ́run kó wá sórí ayé. Like the psalmist said in Psalms 27. Gẹ́gẹ́ bí olórin Dáfídì ṣe sọ ní orin Dáfídì orí Psalm kẹtàdínlọ́gbọ̀n. 27 verse 5. Psalm 27 verse Ẹsẹ̀ 5. ìkarùn-ún rẹ̀ orin Dáfídì orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún. Psalm 27 verse. nítorí pé nígbà ìpọ́njú òun ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀. For in the day of trouble he will hide me in the shelter. Take note of that. The wrath coming, we shall not be part of it. Pé a nínú ipa àti ìpín. Say amen. Amen. If God is at wrath with the world today and there are troubles in the world today, God will keep you from that wrath. Tí Ọlọ́run bá ń bínú sí ayé tí ìbínú Ọlọ́run sì wà nínú ayé lónìí, Ọlọ́run á pa wá mọ́ kúrò nínú ìbínú rẹ̀. If God is fighting the world today, Tí Ọlọ́run bá ń bá ayé jà lónìí, God will keep his own. Ọlọ́run á pa àwọn tirẹ̀ mọ́. God will keep you. Amen. Jesus has already prayed that as high priest. Jésù ti gbàdúrà eléyìí gẹ́gẹ́ bí Be olórí there as àlùfáà. high priest because of you, Ó jókòó síbẹ̀ gẹ́gẹ́ bí olórí àlùfáà torí tèmi tìrẹ. and he will keep you to the end. A sì pa ọmọ náà sí òpin. The evils of the world, you will not be part of it. Àní ipa òpin nínú ibi ayé So ilé. don't compare yourself with unbelievers. Ká má at fi all. ara wa wé àwọn onígbàgbọ́. You are growing in their midst. À ń dàgbà láàrin wọn We nítòótọ́. are growing in their midst. À ń dàgbà láàrin wọn And nítòótọ́. God is taking care of you. Ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣe ìtọ́jú You wa. are protected. Àbò wa dájú. You are sealed. A ti fi èdìdí dì wá. You are sealed. Èdìdí wà lára wa. And the wrath of God will not come upon you in Jesus' Inú name. Ọlọ́run wà Amen. Jésù. Brother Peter told us, Alàgbà Pétérù jẹ́ kó yé the wa. Lord knows how to deliver the righteous Bí Ọlọ́run mọ bó ṣe ń pa àwọn olódodo mọ́. and to kill unbelievers and the wicked, to reserve them, to reserve the unjust until the day of judgment. Àti láti pa àwọn olódodo mọ́ àti àwọn ènìyàn búburú ní ọjọ́ ìbínú. The unjust will be punished. Àwọn aláìṣòdodo God will wá ń kí. kill the righteous. Ṣùgbọ́n Ọlọ́run á pa àwọn olódodo. God knows how to keep the righteous. That's 2 Peter chapter 2 verse 9. Ọlọ́run ó mọ bó ṣe ń pa àwọn olódodo mọ́. So, put it down. Orí God kẹsàn-án will kẹsàn-án. keep you from wrath.
Bí Ọlọ́run á pa wá mọ́ kúrò nínú ìbínú rẹ̀. You may pass through tribulations in the world. A lè lanú onínúbíni kọjá ní tòótọ́ ní God ayé will o. keep you. Ṣùgbọ́n Ọlọ́run á pa wá mọ́. Even in the great tribulation that is coming. In the great tribulation that is yet to come. Ní ìbínú ńlá tó ń bọ̀. Where the Israelites as a nation will be partakers. Níbi tí àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti ní ìpín. In the midst of that trouble. Nínú wàhálà yìí. God will keep the 144,000 Jews. Ọlọ́run á pa àwọn ọ̀kẹ́ méje ó lé ẹgbàájì ènìyàn mọ́. Because there is a mark. There is a mark on them. Àmì ti wà lára wọn. Let me call it a seal on them. Ẹ jẹ́ kí n kú pè ní èdìdí lára wọn. In Ephesians chapter 1. Nínú ìwé Éfésù orí kìíní. Let's read 13. Ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. There is a seal of God on us. Èdìdí Ọlọ́run wà lára. A mark of ownership. Àmì pé tèmi nìyí. God owns you. Àmì pé Ọlọ́run ló ní ọ. A sign, a mark of security. Àmì ààbò. A sign that God has concluded his work on you and nobody can change what God has done about your life. Àmì pé Ọlọ́run ti parí iṣẹ́ rẹ̀ lórí ayé wa pé ẹnikẹ́ni ò lè fọwọ́kàn wá. The seal has 3 important points. Mo máa ń tẹnu mọ́ pé àmì ó ní pàtàkì mẹ́ta. When you see a seal on any property. Pété a bá ti rí tí wọ́n fi èdìdí di kinní kan. If a letter is sealed. Tó bá jẹ́ ìwé ni tí a fi èdìdí dì í. It has a seal of the sender. Ó fi ẹni tó fìwé sọwọ́ ó fi èdìdí dì í. The DHL drop a letter for me this afternoon. Àwọn tí wọ́n dárúkọ yìí wọ́n fi ìwé kan ránṣẹ́ sí ìránṣẹ́ Ọlọ́run ní ọ̀rẹ́ yìí. It was the seal of DHL. Ó sì ní èdìdí àwọn tó mú ìwé yìí wá. It's so sealed that nobody can remove it. Èdìdí yìí le tó bẹ́ẹ̀ gẹ́tẹ́ ẹnikẹ́ni ò ní kúrò. And the moment you see it, you will see that the people, those who brought this letter, the property of this thing is DHL. Ẹni tó bá ti di á ti mọ̀ pé àwọn tó gbé kinní yìí wá àwọn ló ní. And ló fi it's so èdìdí sealed that this thing has been concluded and finished. Nobody can open it. Ó túmọ̀ sí pé a ti parí iṣẹ́ wa lórí eléyìí o ẹnikẹ́ni ò lè já ìwé yìí àti ẹni tó ní. And see the security mark there. Wọ́n sì fi àmì ààbò sí. Security mark is there. Àmì ààbò á wà níbẹ̀. Very secure. Pé ààbò rẹ̀ dájú. When you take a bottle of wine. Tẹ́ bá gbé ìgò wáìnì. The liquid there has been sealed. Omi tó wà nínú rẹ̀ a ti fèdìdí dì í. And the mark of the owner of that wine is there, sealed. Àmì ẹni tó sì ṣe kínní yìí ó wà lára ìgò náà. The end of all transaction concluded. Pé òkè àti parí gbogbo rẹ̀. What God has done about your life, no demons, no man, nobody can change it. Ohun tí mò ń tẹnumọ́ ní ìrọ̀lẹ́ yìí ni pé ohun ètò tí Ọlọ́run ti parí lórí ayé wa ẹnikẹ́ni ò lè yí padà. Troubles, afflictions, persecutions cannot unseal it. Wàhálà ìpọ́njú inúnibíni kò lè tú èdìdí tí Ọlọ́run. Jesus said it is finished. Jésù ni ó parí. And you are secured forever. Bí ààbò wá sì dájú títí láé. It is a mark. You don't belong to the devil, you belong to God. Àmì tó wà níbẹ̀ ni pé a kì í ṣe tèṣù. And the owner of the property will begin to oversee you everywhere you go. Ẹni tó sì ní wá a máa bójútó wa ní gbogbo ibi tá a bá lọ. Ephesians chapter 1. Éfésù orí kìíní. Verse 13. Ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Nínú ẹni tí in him you ẹ̀yin pẹ̀lú also nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ títọ́ mi. Who has heard the word of God? Who are those ones that will be sealed? Àwọn wo ni àwọn tí a fẹ́ fèdìdí? Those who hear the word of truth of the gospel. Àwọn tó gbọ́ ọ̀rọ̀ títọ́ ti ìrere. Underline the language of Paul there. The truth of the gospel of Christ. Òtítọ́ ìrere Jésù Kristi. Because there could be diluted gospel like he said, like he told the Galatians. Torí pé àdàlù ìrere ti wà báyìí bó ṣe sọ fún àwọn ará Galatia. Even though there is no other gospel. Ó ní bó tilẹ̀ jẹ́ pé kò sí ìrere sí náà. Anybody preach another gospel. Ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá wá wàásù ìrere sí. There he was referring to Judaism. Those who bring Judaism, those who bring the law of Moses, those who bring the law as gospel. The law is not gospel. Òyìn bí ó ń tọ́ka sí àwọn tó ń lò wọ́n gẹ́gẹ́ bí ìrere iṣẹ́ ikú ni òfin ṣe. The gospel is Christ died. Ìrere for our sins. Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa. According to the scripture. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Buried
according to the scriptures. a sì sìnkú rẹ̀ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. According to the ó scriptures. sì jíǹde gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Seated at the right hand of God according to the ó scriptures. wá jókòó lọ́wọ́ And ọ̀tún is coming back gẹ́gẹ́ bí according ìwé to the mímọ́ ti scriptures. wí ó sì tún padà bọ̀. And is going to manifest himself to people in the world. a according sì to the fara scriptures. hàn fún àwọn ènìyàn inú ayé. The nígbà tó truth bá dé. about it, the application of this, those who hear it, those who believe it, those who accept it, will be given the Holy Ghost as a mark of ownership, as a security, as a free transaction. òtítọ́ eléyìí ni pé gbogbo àwọn tó bá ti tẹ́wọ́ gba òtítọ́ yìí pé ó kú òtún tẹ́wọ́ gba ikú ìsìnkú àti àjíǹde rẹ̀ á wá fi èdìdí tì wọ́n pé tèmi ni wọ́n kò séwu lórí wọn ibikíbi tán bá wà. And I finished the job. pé mo ti parí iṣẹ́ náà. Nobody can add to it. kò sí ẹnikẹ́ni tó lè fi mú. Nobody can destroy it. kò sí ẹni tó lè bà á jẹ́. You know, the angel of God met Laban. ẹ mọ̀ pé áńgẹ́lì ọlọ́run ó bá Lábánì. When Laban was about, he was planning evil against Jacob. nígbà tó ń ronú ibi lòdì sí Jákọ́bù. And he warned him. ó kìlọ̀ fún. You are going. òun lọ báyìí. You can't add to what I've done. ohun tí mo ti ṣe ò lè fi kún. You can't do any evil there. You can't add. Just go. o ò lè ṣe ibi kankan ṣùgbọ́n máa lọ. It's a complete job I have finished. iṣẹ́ tí mo ti ṣe parí ni. What I've spoken concerning him had come to pass. ohun tí mo sọ nípa rẹ̀ ó ti wá sí ìmúṣẹ ìwọ ṣáà lọ. You can't do any. Don't do any evil. má ṣe ibi tí And don't do any good at all. There's no good in your hand that you can add. kò sí rere kan lọ́wọ́ rẹ tó o lè ṣe fún. There's nothing anybody does in this world that can change what God has done about your kò life. sí ohun kan tí ẹnìkan lè ṣe nínú ayé yìí tí ó lè yí ohun tí Ọlọ́run ti sọ nípa Let rẹ̀ that padà. be settled in your mind. ẹ jẹ́ kí lè kalẹ̀ nínú No ọkàn wa. evil from anybody can change God's kò standard about sí your ibi life. láti ọ̀dọ̀ ẹnikẹ́ni tó lè yí àkọsílẹ̀ Ọlọ́run padà There's lórí ayé nothing wa. the government of the world is doing that will disorganize your life. kò sí ètò kan tí ìjọba ayé yìí ṣe tó lè Jesus ayé said wa. it is finished. Jésù ni ó parí. Jésù ni ó parí àbí bẹ́ẹ̀ kọ́ ló Jesus sọ. said it is finished. Ẹnìkan ò lè tún wò. No one can Ẹnìkan ò lè destroy fẹ́kún. it. No one can add to Ẹnìkan ò it. lè bàjẹ́. No one can destroy it. Ẹnìkan ò lè bàjẹ́. Nobody can destroy it. Bẹ́ẹ̀ni kan lé ọ kò lè bà ayé ẹ jẹ́. If anyone is pursuing Kò lè you, dá ìfọ́ Ọlọ́run fún ayé rẹ rú. he cannot try the plan of Bíbí ẹ̀rú God bẹ́ẹ̀ for your ó life. parí sọ bẹ́ẹ̀. Said he, Ta ló ló parí? Jesus Sọ bẹ́ẹ̀ Jésù ni ó parí. Jesus said it is finished. Ẹnìkan ò lè bàjẹ́. No one can thwart it. Ẹnìkan ò lè ṣe ibi lémi lórí. No one can perform Tí evil upon ẹnikẹ́ni my ṣe kò lè life. yí ètò Ọlọ́run padà Any lórí ayé evil mi. performed by any man cannot change the plan of God Ìjọba for my orílẹ̀-èdè kò life. lè yí ètò Ọlọ́run padà lórí Not ayé even mi. the government of this Bí world. ìyàn mú kò lè ba ètò Ọlọ́run jẹ́. Not even famine. Bí ìjìjà kò lè ba ètò Let Ọlọ́run there be jẹ́. storm, but it can't change Jésù the plan ní of kò God. ti parí rẹ̀. Jesus said it is Parí finished. ó parí. It is finished. Gbogbo ibi kẹ́ni tó bá ṣe lábẹ́ ọ̀run kò lè yí ètò Ọlọ́run padà Any lórí ayé evil mi. done by any man under this world cannot change the plan of God Say for my it life. loud and let them. Anybody who want to listen, let him listen. Ẹni tó bá fẹ́ gbọ́ kó máa That's the way I gbọ́. say it. Ẹni bá fẹ́ gbọ́ kó gbọ́. Let those who care to listen. Bẹ́ẹ̀ni bá fẹ́ fetí sí kó gbọ́. He said Pé Jésù to listen. bẹ́ẹ̀ Let nínú me ọ̀lẹ́ listen. ìgbà That tó kó Jesus parí. said it and I believe it. That Ẹ lè dárú. you can't thwart it. Ẹ lè dárú. You can't change Ẹ it. lè fẹ́ kọ́ ẹ lè yọ kúrò You bẹ́ẹ̀. cannot actually, neither can you Kò sí change nǹkan tá a lè ṣe lórí ọ̀rọ̀ ayé mi ẹ ò lè dá ẹ ò lè bàjẹ́ kò sí bàjẹ́. concerning my life. Jésù ló parí. Jesus said it is finished. Òun ló dẹ̀ ní mí. He owned me. Òun ló ní mí. He is my Òun ló ní mí. He owned me. Tirẹ̀ ní àwa. Tirẹ̀ ní àwa. Tirẹ̀ ní àwa. Tirẹ̀ ní àwa. Bí èdè Paul Apollo tirẹ̀ ní àwa. Bí àwa láàyè tirẹ̀ ní àwa. Whether Bí we are àwa alive lónìí tirẹ̀ ní or àwa. we die, we are His, so we belong to Him. Torí òun ni Olúwa òkú àti alààyè. He is the God of dead and the living. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ní àgbààgbà. In Jesus' name, I will not be praying. Ṣàbẹ̀ ẹ̀ dáadáa. Shout amen. Bí o sùn léni, èṣù òrèrè jẹ lórí rẹ̀. Satan has Kí been mo lè taken ṣòfò? you. He gained. Òrèrè jẹ ọ̀tá ò ní ìkankan kò rí ìkankan jẹ. Satan cannot gain anything from you. Tó o ti mú kò ti pẹ́, kò kú He léni. has failed. Ọ̀tá ò ní pé kankan lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Even if you die today, enemy Níbẹ̀ gain kàdé ọ̀tá ò ní pé kankan lórí ọ̀rọ̀ ayé. enemy gain nothing on my life. Olúwa òkú àti alààyè ni Jésù olùgbàlà. Jesus is the Lord of both the living and the dead. Ní orúkọ Jésù Kristi,
Olúwa ní àgbà. In Jesus' name, our Lord, we pray. If you look at it in Romans chapter 14, I think verse 7 to 9. Ìwé Róòmù Ó lè máa jẹ́ olúwa ọgbà torí bẹ́ẹ̀ ni Jésù ti kú, ó sì tún yè. For this reason, Ó lè máa jẹ́ olúwa ọgbà àti and live for him to be the Lord of the living and the dead. Tirẹ̀ ní àwa. It belongs to him. Ló ní mí. He holds Ló ní me. ayé rẹ̀. He holds my life. So ariwo káriwo tọ́ta bá lè pa kò lè yé ètò náà. Any noise by the enemy cannot change the plan and purpose of God for our life. We are sealed. A ti fèdí dídì wá. In the book of Revelation, the 144,000 Jews were Nínú ìwé sealed. ìfihàn. And they will pass through the tribulation unarmed. Wọ́n ti fi èdì dídì wọ́n á sì lanú oyún níbí ní kọjá láì léwu. 144,000 are coming to meet the saints in heaven. They will be raptured into heaven. Pé à gbà wọ́n sókè lọ sí òkè In lọ́hùn-ún chapter àwọn ọ̀fẹ́ 13, méje they lẹ́gbẹ̀ẹ́. were sealed. Chapter 14, we see them taken up. Ní orí keje afèdìdídì wọ́n ní ẹsẹ̀ yìí. Passing Ní orí through, kẹrìnlá a gbà wọ́n sókè. passing through all the tribulations. Wọ́n lanú inú níbí ní kọjá àbí ìpọ́njú ńlá The láì evils léwu. of the world can never destroy you. Àwọn ènìyàn inú ayé wọn ò lè pa ọ́ lára. You will pass through this world unarmed. Wàá lanú ayé ní kọjá láì farapa. The fathers of the gospel, let me say the gospel God Christ gave to John in the island of Patmos. Ìhìn rere tí Jésù fún Jòhánù ní erékùṣù Pátímọ́sì gan Go lélẹ́yìn. and comfort my people. Lọ tu àwọn ènìyàn mi nínú. I will take them through this world and they are coming to me. Màá mú wọn lanú ayé yìí kọjá. Because they Wọ́n were padà bọ̀ lọ́dọ̀ passing mi. through heavy tribulation. Torí wọ́n la inú níbí ní ńlá kọjá nígbà Comfort náà. them. Some are already dead. Àwọn kan ti kú. They are coming to me. Wọ́n ń bọ̀ lọ́dọ̀ mi. The rest that are here, Àwọn tó sì wà níbí. they are for me. Èmi ni mo ni wọ́n. The world has nothing to gain in their life. Ayé ò lè jèrè kankan lára wọn. God will make you to pass through this world unarmed. Ọlọ́run ọ̀gá ayé yìí kọjá láì farapa ló Go and kọjá. comfort them. Lọ tù wọ́n nínú. Go and comfort them. Lọ tù. I will punish the world. Màá fìyà jẹ ayé eléyìí. The day of wrath is coming upon the world. Ọjọ́ ìbínú Olúwa ń bọ̀ Where lórí ayé. my people are secured and secured forever. Ṣùgbọ́n àwọn ènìyàn mi wọ́n wà lábẹ́ ààbò títí láé. So be comforted. Ẹgbà ìtọ́jú. Whatever is happening around you Ohunkóhun lówù tó máa jà yí ọ ká. cannot destroy the work of God in your life. Kò lè bà iṣẹ́ Ọlọ́run jẹ́ lórí ayé rẹ. So, what I want trying to say is that in the day of harvest, Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé ní ọjọ́ ìkórè. the first point of call of harvest is the cut-off. Ohun àkọ́kọ́ tá a ṣẹlẹ̀ ní ìgbàsókè yìí. When we are talking of harvest in the Bible, Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa Number ìkórè. one. Ìkórè àkọ́kọ́. thank you very much, is the rapture of the saints. Òun ni ìgbàsókè àwọn ènìyàn mímọ́. Like God took Noah away. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe múnú And àná. you know how God, by grace, Nípa oore ọ̀fẹ́. not what he did, Kìí ṣe by ohun tó ṣe. grace, by grace, Kìí ṣe ohun tó ṣe. was taken away. Noah and the members of his family. Noah àti àwọn ènìyàn inú ẹbí rẹ̀. Peter said, Pétérù ní. God also saved Lot, Bí Ọlọ́run gba Lọ́ọ̀tì náà là. despite all odds. Pẹ̀lú gbogbo àyídáyídá. Lot came out of Sodom. Lọ́ọ̀tì jáde kúrò nínú Sódómù. He was not destroyed in Sodom. Àparun pẹ̀lú Sódómù. He will not be destroyed with this world. Nípa wárun pẹ̀lú ayé eléyìí. Number 2. Ìkejì. The Bible talks in Revelation chapter 14, Ní ìwé ìfihàn orí kẹrìnlá. verse 16 to 20. Ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ẹsẹ̀ ogún. We are talking of the harvest. À ń sọ̀rọ̀ nípa When ìkórè. we are talking of harvest in the Bible, Tàbá ń sọ̀rọ̀ nípa ìkórè nínú Bíbélì. let me digress. Jẹ́ kí n yàgbà. Like I used to say and I will continue to say, Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ tí màá sì tún máa sọ. harvest has nothing to do with collecting money in the church. Ìkórè ò ní nǹkan kan ṣe pẹ̀lú owó gbígbà nínú ìjọ. Even when you look at harvest physically, Tá a bá tiẹ̀ wo ìkórè gan-an. and we don't look Àfojú ara at wò. it spiritually, Yàtọ̀ sí pé àfojú ẹ̀mí wò ó. you plant and you harvest.
o gbin kinní kan o sì kórè rẹ̀. Whatever you sow, you will reap. ohun tó o bá ti gbìn náà ni wà á kórè. It has nothing to do with collecting money in the kò ní church. nǹkan kan ṣe pẹ̀lú pé à ń gba owó nínú ìjọ. That we are using it now to celebrate a period of harvest in the church. pé a wá ń lò ó lónìí láti ṣe àjọyọ̀ ìkórè nínú Even ìjọ. though bó tilẹ̀ jẹ́ wípé in the church, nínú ìjọ when you give money, you are only sowing. tá a bá ti fi owó sílẹ̀ à ń gbìn It nìkan is not harvest. kì í ṣe ìkórè. You only sow o kò gbìn nǹkan ni. and you will harvest it one day. wà á ti kórè rẹ̀ lọ́jọ́ kan. Are you listening to me? kí ẹ̀ ń gbọ́ mi. You only sow. o gbìn kinní kan ni. You sow money into some people's life, into the work of owó God. ṣiṣẹ́ And ọlọ́run you sí ayé sow. àwọn ènìyàn kan. There are so many things we sow in the world. Not only ọ̀pọ̀lọpọ̀ nǹkan la money. máa ń gbìn nínú ayé kì í ṣe owó nìkan. You go out to preach the gospel. You are sowing the seed of the word o of lọ God. sí ìta lọ wàásù ìrere òun gbìn irúgbìn ọ̀rọ̀ When ọlọ́run. you do any kindness to anybody, you are sowing a seed. tó o bá ṣe inú rere sí ẹnikẹ́ni òun Whatever you gbìn sow, irúgbìn you will reap. ohunkóhun tó o bá ti wá gbìn wá yìí náà ni wà á kórè. Harvest is in the hand of God. ọwọ́ ọlọ́run ni ìkórè wà. God will give you a bountiful harvest. ọlọ́run á sì fún wa ní ọ̀pọ̀lọpọ̀ You will ìkórè. when you harvest, you come back and you sow again, you sow again. nígbà tá a bá ti kórè àtúnpadà lọ àtúnlọ So gbòòrò. the feast of harvest that most congregations celebrate is foreign to the Bible. Foreign, very, very foreign to the Bible. ọdún ìkórè tó máa ń ṣe yìí ó ṣàjòjì sí bíbélì. I've said it several times. ó ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. When God was illustrating Passover, nígbà tí ọlọ́run ń ṣàlàyé ìrékọjá. the feast of first fruit after the Passover, àjọ àkọ́so harvest of the first fruit that Israelites bring into the high priest tí àwọn Ísírẹ́lì máa mú wá fún olórí àlùfáà. was prophetically talking about the harvest of souls, the harvest of Christ as the first fruit unto God. ó kàn ń sọ àsọtẹ́lẹ̀ yìí pé Jésù là á jẹ́ àkọ́so àkọ́kọ́ wá sí ọ̀dọ̀ Ọlọ́run. And that harvest is what you are now reading now. It is spiritual. ìkórè òun la wá ń sọ yìí ti ẹ̀mí ni. After Christ as the first fruit, others will be harvest. lẹ́yìn Jésù gẹ́gẹ́ bí àkọ́so àtúwákú àwọn God said náà. that Jesus the first. After him, those who are of him at his coming. Jésù ẹni àkọ́kọ́ àti àwọn ẹni tó dàbí tirẹ̀ náà àwọn náà tó ń bọ̀. 1 Corinthians. Kọ́ríńtì kìíní. Let me use the Bible language. ẹ jẹ́ kí n lo èdè bíbélì. Verse 20 to 22. 15. Kọ́ríńtì kìíní orí kàndógún Verse ẹsẹ̀ 20 ogún. to 22. Ǹjẹ́ nísinsìnyí ogún. Kristi ti jíǹde kúrò nínú òkú. But the fact is that Christ, the Messiah, has been raised from the dead. Ó sì di àkọ́bí nínú àwọn tí ó The first fruit. And he became the first fruit The first fruit àkọ́so of those who have slept. àkọ́so nínú àwọn tó ti sùn. You are reading. Nítorí ìgbà tí ó ṣe pé nípa ènìyàn ní ikú ṣe wá. For since it was through a man that death came into the world, Nípa ènìyàn ní àjíǹde nínú òkú sì ti wá pẹ̀lú. it is also through a man that the resurrection of the dead You are has reading. come. Yes. Nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù. For just as because of the union of nature in Adam, all people died, Bẹ́ẹ̀ náà ó sì sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi. so also by virtue of the union of nature shall all in Christ be made alive. Ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ipa tirẹ̀. Ní ìgbà tirẹ̀, yes, everybody is own. Yes, But each in his own rank and turn. thank you. In tongue. Kristi àkọ́bí. Christ first. Christ is the first fruit. The first fruit. After him, those that Àwọn tí are ìsìn Kristi of bíbọ̀. Christ at his what? Coming. Then those who are Christ,
It is coming. So at the time Jesus rose from the dead, nígbà tí Jésù jíǹde kúrò nínú òkú. he is the first fruit unto God. Òun ni àkọ́so fún Ọlọ́run. And as an high priest, Gẹ́gẹ́ bí olórí he àlùfáà. had to present a first fruit. Ó ní láti mú àkọ́so náà So dání. he has to rise up all saints that have died earlier than him, Ó wá kó gbogbo àwọn ènìyàn mímọ́ tó ti kú ṣáájú òun gan pẹ̀lú including the thief on the cross, olè orígi àgbélébù. were taken as the first fruit to heaven. Gbogbo wọn wọ̀nyí ni Jésù ń kó gẹ́gẹ́ bí àkọ́so lọ sí As ọ̀run. he is coming, Ní bíbọ̀ rẹ̀, there will be harvest of others. ìkórè àwọn ìyókù. Shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. That harvest it was illustrated after Pentecost. Ìkórè eléyìí tó ń sọ yìí ìyẹn lẹ́yìn Pentikọ́sì. After Pentecost, Lẹ́yìn Pentikọ́sì. Israelites come home during Pentecost Àwọn ọmọ Ísírẹ́lì máa ń darí wálé to celebrate the beginning of harvest. láti ṣe àjọyọ̀ ìbẹ̀rẹ̀ ìkórè. What do I call it? Àjọyọ̀ ìbẹ̀rẹ̀ ìkórè. What do I call it? Beginning of the On the day of the resurrection, Jesus rose the third day after the Passover. lọ́jọ́ àjíǹde Jésù jíǹde lọ́jọ́ kẹta lẹ́yìn ìrékọjá. After 40 days, Lẹ́yìn ogójì ọjọ́, Jesus went to heaven finally Jésù ń gòkèrè ọ̀run to sit down at the right hand of God. láti jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. When it was on the day of Pentecost, Ní ọjọ́ Pentikọ́sì yìí gan, God began to harvest souls in the world. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní kórè àwọn ọkàn nínú ayé. People begin to have eternal life. Àwọn ènìyàn wá ní ìyè àìnípẹ̀kun. They have the seed of God in them. Wọ́n wá ní èdìdí Ọlọ́run lórí Are you ayé wọn. listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Those souls now are scattered into the world. Àwọn ènìyàn àwọn ọkàn wọ̀nyí la fọ́nká sínú ayé. And disciples now are sent to the field. The Father himself goes into the field and he sends disciples into the field. Go and bring people for me in the world. Bàbá gan fúnra ara rẹ̀ ó lọ sínú oko ó sì kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó fọ́ wọn sínú oko wípé kán lọ máa kórè wá And nínú the ayé. trumpet will sound. Ìpè á sì dún. When the trumpet sounds, Nígbà tí ìpè bá dún. these souls will now be gathered together. Àwa kó àwọn ọkàn wọ̀nyí papọ̀. Those who have the seed of Christ in them now are in the midst of tears in the world. Àwọn tó ní èdìdí Jésù nínú lórí lára wọn wọ́n wà láàrin èkó nínú ayé bí. Tí wọ́n ní èso Kristi. That have the seed of Christ in them. Tí èso yẹn wà nínú wọn. That have the seed of Christ in them. Àwọn tí a ti gbé èso ìrere sínú ayé wọn. Those whom the seed of salvation has been planted in ayé. them, they were scattered round the world. Ẹ jẹ́ kí wọ́n ṣe kéne. Let them grow together. Ẹ jẹ́ wọ́n ṣe kéne mo pè é. Ọmọ àgbàgbà kọ. Títí di ìgbà. Àwa afọn ìpè. Then the trumpet shall àwa mú wọn kúrò láàrin èkó. They shall be cut out of those stars. Yẹn ló máa ṣẹlẹ̀ nígbà bíbọ̀ Jésù Olúwa. That is what will happen in the coming of. So mo kàn ń tẹnu mọ́ pé àṣà ìgbówójọ síjọ dákalẹ̀ lónìí lọ́nà gbogbo. That the feast of harvest they are doing in the church is no way. Ṣùgbọ́n ẹ jẹ́ kó kalẹ̀ nínú ọkàn yín. Bible, but let it be set in your mind. Ẹ̀yin náà a máa fúrúgbìn. You will be sowing the seed. Torí ìgbà ìfúrúgbìn ìgbà ìkórè ò ní tán lórí ilẹ̀. Because the time of sowing and reaping will Ǹjẹ́ ẹ bá dẹ̀ lè máa ká. And whatever you sow you will reap. Paul lo èdè yẹn fún wa. Paul used that language. Ọlọ́run tó ń fi irú fún afúrúgbìn. God that give the seed. Yóò fún yín ní irú tí ẹ fúrúgbìn. He will give us. Yóò sọ ọ́ dé púpọ̀ fún yín. And he will multiply it. Shout hallelujah. Hallelujah. Gẹ́gẹ́ bí oní ìrere. Ẹ jẹ́ ká mọ̀ pé ojoojúmọ́ lọ́lọ́run máa fún yín ní èbù tí ẹ máa gbìn. They should know that God will be giving us. Á fún yín ní ọ̀rọ̀. You give us the word. Ọ̀rọ̀ tó fún yín yẹn kì í ṣe sẹ́yìn nìkan. That word is there for us, not for us. We have to share it. Tó bá tún ayé yín ṣe, má nìkan jẹ́ share with others. Don't eat it up. Tó bá fún yín owó, share it. má nìkan náà share with others. Èbù kékeré àrọ̀ra fún yín. Ègún iṣu kékeré báyìí ni wọ́n ń gbìn. Nígbà tá a bá gbìn, kí ló máa ń dà nígbà tá a bá máa kórè rẹ̀? Odindi. Don't harvest. Ẹ yọ àgbàdo kan lẹ jù sínú ìkòtò. You plant only a seed of maize.
ìgbà tó bá máa dàgbà òun ló ń dàgbà yẹn By the time ẹyọ igi àgbàdo kan lè gbọ́ ọmọ mẹ́ta àbí bẹ́ẹ̀ kọ́ ẹyọ kan lè gbìn o You plant only one. kan lè gbọ́ ọmọ mẹ́ta That one ọmọ mẹ́ta tó dẹ̀ gbé got ṣùkú àgbàdo kan ó kéré sẹ́yìn rí 20 lára ṣùkú kan At least we get àbí mo parọ́ 20 seeds. kódà àwọn àgbàdo ọlọ́mọ síkàtà gan-an The one that à ń rí bí 20 lára wọn ká tó wá máa sọ pé lè tó máa sòjọba yìí. Not to talk of the one that tí ẹ bá ń pè yẹn ọlọ́run yóò sọ de ńlá fún that un. thing that you planted, God fún ẹ ní oní ìrere you the gospeler. torí pé à ń sọ pé ọlọ́run ò di ẹrù lé wa lórí. Because we are saying God in ẹ máa rẹ́ra yín jẹ tẹ́ ẹ bá mú bíbélì lò kẹ́ ẹ máa fúrúgbìn. we will be cheating ourselves if we don't follow Bible to ẹ show. tó mi o ọlọ́run ò tó síbòmíì ju níbi tó ti máa bùkún yín tó ti máa tú ayé wa ṣe nípa ti ara àti nípa ti ẹ̀mí ju pé ẹ gbìn kẹ́kọ̀ọ́rè. God is only staying where He will bless All I'm us trying to say through is that sowing and reaping. The key to spiritual and physical prosperity is sowing. Kọ́kọ́rọ́ sí Thank you. ìbùkún There is no other way. ní òun ni ká gbìn. You can prosper physically and spiritually than to sow and seed. Kò sí ọ̀nà mìíràn lẹ́yìn pé ká gbìn tá a lè fi So the moment you don't discipline yourself jẹ to ní do that, nínú ara àti nínú ẹ̀mí. like a Tá a bá fi farmer, kóra wa níjànú ká ṣe bí eléyìí gẹ́gẹ́ bí a àgbẹ̀. farmer will be hungry Ebi á máa pa àgbẹ̀. and he will get maize to go and plant. A sì ní àgbàdo láti lọ gbìn. He will go and plant yam despite hunger. A True gbé or false? iṣu bó tilẹ̀ jẹ́ pé ebi lè máa pa á. True or false? If he decide now because we are hungry, my children are dying, he eats all the yam sets. Tó bá wá pinnu wípé torí pé ebi ń pa You can wọ́n eat all tó the wọ́n yam tàwọn ọmọ ẹ̀ tó wá jẹ gbogbo èbù. Yam sets are very sweet. Ẹ mọ̀ pé èbù máa ń dùn. How many of you have eaten it before? Mélòó ni wọ́n Very ti jẹ sweet, èbù very yìí? sweet in yam. Èbù máa ń dùn. And if you are hungry too much and you cook it well, very good in pounded yam, very Ṣé good ebi in bá pounded sì yam. tọ́ jù tó bá fi gúnyán jẹ ó máa ń dà By the nínú time you ọ̀pọ̀lọpọ̀. finish it, Ìgbà tó bá wá jẹ́ tán. next year, what will you eat? Ọdún tó ń bọ̀ ojú ìyá wa là. So giving is in difficulty, not when you are comfortable, not when all things are good. Nígbà tí ohun ò rọgbọ náà la máa ń fi sílẹ̀ àti fún ni. It is when you sow. Sow it, you reap Èyí it. wàá sì kórè rẹ̀. And God will always give you the seed to plant. Ọlọ́run á sì máa fún wa ní irú láti gbìn. He's giving us the word to give out to people. He will give you the seed to plant. Ó ń fún wa láti fún àwọn ènìyàn báyìí á sì fún wa ní irú láti gbìn. Don't be carried away o. Don't be carried away by it o. Ẹ má jẹ́ kí eléyìí tó darí wa sí Daily I'm òmíràn. being encouraged Ojoojúmọ́ là ń rú mi lọ́kàn sókè. by the way people of God give. Bí àwọn ènìyàn Ọlọ́run ṣe ń I'm fi not sílẹ̀. talking of the commercialization in the world, but Kì í ṣe àwọn tó fi ń pawó ni mo people of sọ. God genuinely give. Bí àwọn ènìyàn Ọlọ́run ṣe ń fi tinútinú fi I'm being sílẹ̀. encouraged. I'm being stirred up daily. À ń rú mi lọ́kàn sókè To do lójoojúmọ́. more, to do Láti more ṣe because sí. people give. Torí àwọn ènìyàn sì ń fúnni síbẹ̀. Sí ìyípa ti ìrere. People give Àwọn ènìyàn sì ń fúnni. and they have more. Wọ́n sì ń ní sí. You give, you will have more. Bó o bá ṣe ń fúnni náà ni wàá máa ní sí. The more you give, you will not beg. Bó o bá ṣe ń fúnni You kò get my ní tọrọ language? jẹ You ṣé know what? ìyé wa. À ní You tọrọ will never beg. kí à ní tọrọ. So there's no key to it. So sí I'm only branching to ọ̀nà discuss àtìwọlé that. kan So that don't lẹ́yìn be rẹ̀. deceived when people say Ẹ má the jẹ́ ká- harvest is coming. The Wọ́n tàn wá harvest, jẹ o. the harvest is when Jesus comes. Pé Are you ìkórè listening ń bọ̀. to me? Ìgbà tí Jésù bá dé nìkórè. Even whatever you sow here today, Ohunkóhun tá a bá gbìn nínú Individual. ayé lónìí. sowing the gospel, sowing kindness, sowing the fruit of Lórí àwọn righteousness, onígbàgbọ́ tó ń gbìn you ìrere. cannot reap it Don't be until the harvest. O ò lè kórè fi ìgbà tí ìkórè bá dé. If Jesus comes, Àfìgbà tí Jésù bá dé. you will be rewarded. Àwa pín ọ lérè. Say amen to that. The only partial blessing, Àwọn the only ìbùkún díẹ̀ blessing in the díẹ̀. world, God make the world easier for you to live in. Bí Ọlọ́run kò fi ayé yìí tù wá lára láti gbé ìyẹn nígbà tá a bá ń gbìn. The reward will only come when Jesus comes. Ṣùgbọ́n èrè gangan ó ń bọ̀ nígbà tí Jésù bá dé.
May God bless you all. Ọlọ́run á bùkún fún wa. I say may God bless you all. Ọlọ́run á bùkún fún wa. So the Revelation chapter 14 is where I stopped. Ìwé ìfihàn orí kẹrìnlá là ń wò. Let's read verse 16 Ẹsẹ̀ ìkàndógún through 20. títí dé ẹsẹ̀ ogún. ẹni tí ó jókòó lórí àwọn sánmọ̀ náà sì tẹ dòjé rẹ̀ bọ orí ilẹ̀ ayé. So he who was sitting upon the cloud swung his sickle on the earth, a sì ṣe ìkórè ilẹ̀ ayé. and the earth's crop was harvested. áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì tí ń bẹ lé ọ̀run jáde wá. The language I want to use there is that the harvest of the clusters of the vine of the earth. Èdè tí mo fẹ́ lò níbẹ̀ ni ìkórè. Kánjọba. áńgẹ́lì mìíràn sì ti inú tẹ́ḿpìlì tí ń bẹ lé ọ̀run jáde wá tí òun ti dòjé mímú. áńgẹ́lì mìíràn sì ti ibi pẹpẹ jáde wá tí ó ní agbára lórí iná. A ṣe ìkórè èso àjàrà ilẹ̀ ayé. Ènìyàn là ń kórè níbẹ̀ yẹn, ènìyàn. That is, we are harvesting human being there. Ìyapa níbí ìjọ ìyapa ńlá. This place, the day of great Tí a celebration, kó àwọn ènìyàn sínú ìfúntí ńlá Ọlọ́run. that people will be gathered into the wine press of God. Thank you very much. Èdè Bíbélì gan lórí ibi tí mò ń kà yìí. The language used by the Bible here, Ìdájọ́ Ọlọ́run tí a ń pè ní ibi ogun Amagedoni. judgment of God, that is the Armageddon. Ibi tí ọmọ ènìyàn yóò ti máa bọ̀. Where the Son of Ní Man àwọ̀ is sọ́mọ́ coming, ìwé ìfihàn. the sky. Orí kọkàndínlógún ló yanjú ẹ̀ kí n tó máa fi kí n máa tẹ̀ máa ka wòlíì. Torí ìyẹn á jẹ́ kó yé wa dáadáa. Ìwé ìfihàn orí ìkọkàndínlógún Revelation 19, ẹsẹ̀ ìkọkànlá. verse 11. Ẹ jẹ́ á sáré kà á. mo sì rí ọ̀run sí sílẹ̀. After that I saw heaven opened, sì wò ó. and behold, ẹṣin funfun kan. a white horse appeared. ẹni tí ó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́. The one who was riding it is called faithful, trustworthy, loyal, incorruptible, steady, and true. nínú òdodo ni ó sì ń ṣe ìdájọ́ tí ó sì ń jagun. And he passes judgment and wages war in righteousness, holiness, justice, and uprightness. ojú rẹ̀ dàbí ọ̀wọ́ iná. His face blazed like a flame of fire, àti lé orí rẹ̀ ní adé púpọ̀ wà. and on his head are many kingly crowns, diadems. ó sì ní orúkọ kan tí a kọ. And he has a title, name, inscribed, tí ẹnikẹ́ni kò mọ̀ bí kò ṣe ń tìkára rẹ̀. which he alone knows, and all can understand. a sì wọ̀ ọ́ lé aṣọ tí a tẹ̀ bọ inú ẹ̀jẹ̀. He is dressed in a robe dyed by dipping in blood, a sì ń pe orúkọ rẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. and the title by which he is called is the Word of God. àwọn ogun tí ń bẹ lé ọ̀run tí a wọ̀ lé aṣọ Thank you ìgbọ̀wúwẹ́. very much. I only want you to get the fact that it is the coming of Christ, to the world, to gather those who are fighting against him into the wine press of God. Ohun tí mò ń fẹ́ kó yé wa níbẹ̀ ni pé ó jẹ́ àkókò tí Jésù á padà wá sáyé tá a wá kó àwọn tó gbógun tì í tó ń kọjú ìjà sí tá a kó wọn sínú ìfútí. That is the day of perdition of all those who accomplish Antichrist to rule the world. Ọjọ́ ìparun gbogbo àwọn tó bá aṣòdì sí Kristi kọ̀wọ́rìn láti ṣàkóso ayé. The end of the kingdom of Satan on earth. Òpin ìjọba èṣù nínú ayé. The devil will be allowed to reign in this world for 7 years. Wọ́n á fún èṣù láàyè láti jọba fún ọdún méje nínú The ayé end of eléyìí. human government Òpin ìjọba ènìyàn. will happen at the battle of Armageddon. Ibi ogun Armageddoni In Revelation 14 we are reading. Inú ìwé ìfihàn orí kẹrìnlá tá à ń You kà. will press the wine press. A wá tẹ ìfútí yìí. Verse 19 and 20. Ẹsẹ̀ ìkọkàndínlógún sí ẹsẹ̀ ogún. Ìwé ìfihàn orí kẹrìnlá. And the angel thrust in his sickle into the earth, and gathered the vine of the earth, and cast it into the great winepress
of the wrath of God. That is the Áńgẹ́lì one. náà sì tẹ dòjé rẹ̀ bọ ilẹ̀ ayé. Yes. Ó sì ké àjàrà ilẹ̀ ayé. Ó sì kó lọ sínú ìfúntí ńlá ìbínú Ọlọ́run. Ìgbà tí Àìsáyà máa rí ìran yìí lókè. When Isaiah saw this revelation afar off. Nínú Àìsáyà orí kẹtàléní ọgọ́ta. In Isaiah chapter 63. Wọ́n ní ta ni eléyìí tó ń bọ̀ láti Bótra. That who is this coming from Bosra? Tí aṣọ rẹ̀ pọ́n. That his garment was red. Ó lé mi ní. He said, I am. Èmi lẹni tó ń jagun ẹ̀já sáré kan. Ìwé Àìsáyà. Tani lẹ́yìn tí ó fi Édómù wá? Ó lè fè é come from Edom. Tí òun tí aṣọ rẹ̀ pọ́n láti Bosra wá. With crimson stained garments from Bosra in Edom. Èyí tó lé ògo nínú aṣọ rẹ̀. This one who is glorious in his apparel. Aṣọ olórí àlùfáà, aṣọ funfun gbòò tó White lóko. garment of the high priest. Nínú ìwé ìfihàn ọ̀kànlélógún, ó wọ aṣọ funfun tó fún gbòò. In Revelation 21, 19, Revelation 19, the garment was white. He had so many crowns. Ṣé a pé aṣọ funfun ló gbé wọ̀? But in that Revelation 19, that garment became stained with blood. Níbi tá a wá ń kà yìí, ó ti wá ní ẹ̀jẹ̀ ti ta sí aṣọ yìí. I want to compare the two places. Revelation 19, Revelation 63. Isaiah saw the revelation. Ìwé ìfihàn orí kọkànlélógún àti Àìsáyà orí kẹtàlélógóta. Chapter 63 said, Orí kẹtàlélógóta. why is your garment red? Èé ṣe tí aṣọ rẹ̀ fi pọ́n. I am the only person who pressed the wine press. Nobody assisted me to press it. Èmi nìkan lẹni tó tẹ ìfúntí náà, kò sẹ́ni tó ràn mí lọ́wọ́ láti tẹ̀ ẹ́. Tani lẹ́yìn tí ó fi Édómù wá? Who is this coming from Edom? Tí òun tí aṣọ rẹ̀ pọ́n láti Bosra wá. From Bosra with his garment stained crimson. Èyí tó lé ògo nínú aṣọ rẹ̀. Who is this robed in splendor? Tí ó yan nínú títóbi agbára rẹ̀. Standing forward in the greatness of his strength. Èmi ni ẹni tí ń sọ ọ̀rọ̀ ní òdodo. In his eyes speaking in righteousness. Tí ó ní ipá láti gbàlà. Mighty to save. Nítorí kí ni aṣọ rẹ̀ ti pọ́n? Why are your garments red? Tí aṣọ rẹ̀ wọ́n ní ti dàbí ẹni tí ń tẹ ohun èlò fún tí wáìnì. Like those of one treading the wine press. Èmi nìkan ti tẹ ohun èlò fún ti wáìnì. I have trodden the wine press alone. Àti nínú àwọn ènìyàn ẹnìkan kò pẹ̀lú mi. And from the nations no one was with me. Nítorí èmi tẹ̀ wọ́n nínú ìbínú mi. I trampled them in my anger. Mo sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ nínú ìrunú mi. I trod them down in my wrath. Ẹ̀jẹ̀ wọn sì ta sí aṣọ mi. Their blood spattered my garments. Mo ṣe gbogbo ẹ̀wù mi ní àbàwọ́n. And I stained all my clothing. Ẹsẹ̀ kẹtàlá orí ìkọkàndínlógún. Verse 13 of chapter 19, Revelation. Mo fẹ́ fi ẹsẹ̀ A ti wọ̀ ọ́ lé aṣọ tí a tẹ̀ bọ inú ẹ̀jẹ̀. ẹ wo ẹsẹ̀ ìkọkànlá ká fi wé ẹsẹ̀ kẹtàlá. Compare verse 11 with verse 13. Yes. Mo sì rí ọ̀run ṣí sílẹ̀. After that I saw heaven opened. Sì wò ẹṣin funfun kan. And behold, a white horse appeared. Ẹni tó sì jókòó lórí rẹ̀ ni à ń pè ní olódodo àti olóòótọ́. The one who was riding it is called faithful, trustworthy, loyal, incorruptible, steady, and true. Tó bẹ́ẹ̀ jẹ́ Jésù aṣọ ẹ̀ tó lógo kí àìsàn aṣọ yẹn That Isaiah was tó talking wá about. aṣọ tó lógo jù yẹn. That Ẹsẹ̀ glorious kẹtàlá ní àtẹ̀bọ ẹnu kẹ́ni. Inú Verse 13 ẹ̀jẹ̀. is now telling us that it was deep. Ìdí tí a fi tẹ̀bọ nú ẹ̀jẹ̀ The reason for Àìsáyà ló this- ṣàlàyé ẹ̀. Isaiah explained Pé it. mo tẹ ìfúntí yẹn I ìdí press. nìkan ni mo tẹ̀ ẹ́. I'm the only one pressing the wine press. Kò dẹ̀ sẹ́ni tó bá mi tẹ̀. No one helped Níbẹ̀ me. ni aṣọ mi fi pupa. For this reason, my garment was stained. Ìyẹn ni pé ìjọ tí a ó ṣẹ́ ogun ayé láìsí ọwọ́. It means the day this world will be conquered without pain. Ọjọ́ ìbínú Ọlọ́run. The day of the wrath of God. Ìwé ìfihàn orí kọkàndínlógún yẹn. That's Revelation chapter 19.
àti ìwé Ìsíkẹ́lì ó ṣe àlàyé. And the book of Ezekiel, thirty eight bí a ṣe máa bí ẹ̀jẹ̀ ṣe máa ṣàn lórí ilẹ̀. how the blood will flow upon the land. tí àwọn ènìyàn kákèsì wọn á wà fún ẹyẹ ojú ọ̀run láti jẹ. And their body will be on the floor, on ground, for the fowls of the air to feed on. Revelation chapter 19:17. Tẹ́bá fi wé Ezekiel chapter 38 verse 17 also. Ìwé ìfihàn orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹta. Mo sì rí áńgẹ́lì kan dúró nínú oòrùn. Èjìdínlógójì ẹsẹ̀. Ó sì fi ohùn rara kígbe. Ó wí fún gbogbo àwọn ẹyẹ tí ń fò lé agbede méjì ọ̀run pé ẹ wá ẹ sì kó ara yín jọ pọ̀ sí àsè alẹ́ ńlá Ọlọ́run. Then I saw a single angel stationed in the sunlight, and with a mighty voice he shouted to all the birds that fly across the sky, "Come, gather yourselves together for the great supper of God." Shout hallelujah. That is the time where the body of human beings will be given to be fed up by birds of the air. Ìgbà tí Ọlọ́run á fi ẹran ara ènìyàn bọ́ àwọn ẹyẹ ojú ọ̀run nìyí. Thank you very much. And the blood will flow for about 200 miles according to Revelation 14. Ẹ̀jẹ̀ yìí á sì wá ṣàn lórí ilẹ̀ níbi igba máìlì. According to Revelation 14. Gẹ́gẹ́ bí ìwé ìfihàn orí kẹrìnlá ṣe sọ. So it's the battle of Armageddon. Ogun Armageddon lélẹ́yìí. That is harvest of the world. Ìyẹn ni ìkórè ayé. Shout hallelujah. Ẹ ké hallelujah. A day of separation is also coming at the coming of Christ when whatever nations, the nations of the world have done to Israel as a nation. Ọjọ́ ìpínyà náà ń bọ̀ nígbà tí Jésù ń bá dé. Whatever any nation has done either for or against Israel will be rewarded. Ohunkóhun tí orílẹ̀-èdè bá ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì bóyá láti ràn wọ́n lọ́wọ́ àbí láti ṣe lòdì sí wọn, wọ́n á gba èrè ẹ̀ lọ́jọ́ náà. Have been passing through difficulties and they will be passing through difficulties. Àwọn ọmọ Ísírẹ́lì ti ń la wàhálà kọjá, wọ́n á sì tún la wàhálà kọjá. And nations will be rewarded for helping Israel as a nation. Àwọn orílẹ̀-èdè kan àwa wọ́n gba èrè pé wọ́n ran àwọn ọmọ orílẹ̀-èdè Ísírẹ́lì lọ́wọ́. Persecute them, those who wage war against them will also be rewarded. Àwọn tó sì ṣe inúnibíni sí wọn tó gbógun tì wọ́n náà, àwọn náà gba èrè. Also a day of separation. Ó jẹ́ ọjọ́ ìpínyà. At the coming of Christ. Ní ìgbà tí Jésù bá padà dé. Before he began the 1,000-year reign. Kó tó wá bẹ̀rẹ̀ ìjọba ẹgbẹ̀rún ọdún. And that is what is recorded in Matthew chapter 25. Ohun tí Mátíù orí karùndínlọ́gbọ̀n ṣe àkọsílẹ̀ rẹ̀. When he is talking about sheep and goats. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ewúrẹ́ àti àgùntàn. It is not the church o. Kì í ṣe ìjọ. It is nations of the world. Ó ń sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè àgbáyé ní. And those who have done something for the Israelites one way or the other. Àwọn tó ti ṣe kíní kan fún àwọn ọmọ Ísírẹ́lì lọ́nà kan àbí òmíràn. I am hungry, you gave me food. Ebi ń pa mí. I'm thirsty, you gave me drink. Ògbẹ́ngbẹ́ mi ò fún mi lómi. I'm in the street, you brought me in. Mo wà ní ìgboro, gbà mí wọlé. Enter into your kingdom. Wọnú ìjọba. Those people will be partakers of the 1,000-year reign of Christ. Àwọn ẹ̀rú àwọn ènìyàn wọ̀nyí wá ṣe before Jesus reign in the world, he will gather the whole nations after the rapture. After destroying those who fight the Armageddon battle, lẹ́yìn ìgbà tá a bá ti tẹ ìfúntí àwọn tó jagun yẹn. After the wine press. Àwọn tó jagun yẹn. Those who fought the battle. Tó bá sòdì kọ́wọ́rìn ló máa kú sójú ogun. Those who fought with the Antichrist. That is that person will die in that battle. It's not the whole world that will die in that battle of Armageddon. Gbogbo àwọn ìránṣẹ́ aṣòdì. Ó máa gbógun Armageddon lọ. Messenger and the servant of that Antichrist. Gbogbo orílẹ̀-èdè àgbáyé yòókù. With the Armageddon. A kó wọn jọ sọ́dọ̀. Every other nation of the world will be gathered with Jesus. Kristi àwa yà wọ́n nípa. Then they will be separated by Jesus. Àwọn wọ̀nyí. These people. Ẹ ràn Ísírẹ́lì lọ́wọ́. You help Israelites. Ẹ wọnú ìjọba ẹgbẹ̀rún ọdún. Enter into the millennium reign. Ẹni wọ̀nyí. You be ẹgbógun ti Ísírẹ́lì. You wage war against Israel. Àwọn yẹn ń kọjá sínú iná àjò ìjọ. Then those people are going to the lake of fire. Ìtumọ̀ Revelation Matthew 25 nìyẹn o. That is the meaning of Revelation. A lè lò láti gba ìjọ níyànjú. We can use this to encourage ohunkóhun tí ẹ bá ṣe
fún àwọn ọmọ Ọlọ́run. That whatever you do, ẹ̀yin náà máa ta èrè rẹ̀. you will be rewarded as well. Shout hallelujah. Ohun rere gbogbo tẹ́ ẹ bá ṣe àwọn ẹsẹ̀ Bíbélì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. All ọjọ́ the èrè ń things bọ̀. that you do, the day of reward is Lórúkọ coming. Jésù ẹ ṣe débi èrè o. May you get to the place of Wọ́n reward in níbi Jesus' name. kí Jésù tó bẹ̀rẹ̀ ìjọba lórí ilẹ̀ ayé. Before the reigning of Bàbá Christ, gbogbo orílẹ̀-èdè tí ò kú sójú ogun the whole Amágẹ́dónì. nation that escaped the Armageddon. Ọ̀gọ̀rọ̀ máa kú sógun Amágẹ́dónì. Many people will die in the Armageddon. Ṣùgbọ́n àwọn tí ò kú sógun Amágẹ́dónì. Those who escaped À á kó wọn jọ. will be gathered. À á yà wọ́n nípa. They will be separated. Ẹ̀yin wọ̀nyí ẹ wọnú ìjọba. These people, this group, enter into the kingdom. Àwọn yẹn á bá Jésù ṣèjọba Those ẹgbẹ̀rún people ọdún. will rule with Jesus Má gbàgbé in ètò millennium. ní sí níbẹ̀. Don't forget, it's without Satan. Tí ṣùgbọ́n dẹ̀ ti sí níbẹ̀ kò sí Once wàhálà. Satan is not there, no problem. Àwọn wọ̀nyí á tó máa dán wọn wò These people will be tried lẹ́yìn as ìjọba well ẹgbẹ̀rún. after the millennium reign, Torí a máa tú èsì sílẹ̀ pé kó ṣe because Satan will be set loose ẹ̀kọ́ alẹ́ ẹ̀kọ́ nìyẹn again mo just to test those mo people. kàn ń sọ ọjọ́ ìyapa. I'm only Ọjọ́ talking ìdí about mo the day of pè é. separation. Kí ni mò ń sọ lálẹ́ yìí o? The day of separation. Àwa kìrìsìtẹ́nì ìgbàsókè á ti kó wa lọ. We must Á lọ go gba èrè. Then we will be Ibẹ̀ ni àwọn ká ti in where we pàdánù. rewarded. Àwọn ká gba èrè. Àwọn ká pa Or we lose. iṣẹ́ àwọn ká While tó lọ. some people will be rewarded, Ìgbàlà wọn á dàbí ilé ìtàbẹ̀là. will be gone. Their Wọ́n á rí salvation gbàlà o. will be like the one, Ṣùgbọ́n wọ́n á pàdánù. Ẹ ní ṣàṣẹnù láyé o. but they will lose. Ẹ May jẹ́ kí you n not- kalẹ̀ pé onígbàgbọ́ ò ní parun máyé. Let this one settle in you that believer Tó bá can never be Jésù ruined with this orí world. ọ̀fẹ́ wa God ni. is Jesus. Ọlọ́run ní kó o ní máyé. God will never mean Mo lọ́lọ́run ní join ṣe. you with this world. Tó o bá ṣe bá jọ rìn tó o gbógun tìjọ tó o bọ́ sínú ara tó o If bọ́ you sínú don't go with the àbájọ door, you meet tó máa the bá a ṣe Lord. là ń kà yẹn. Àwọn ká kú You sógun go with the Lord. Amágẹ́dónì. What will come upon the Àwọn tó world kú is not sógun their Amágẹ́dónì. evil. Àwọn Some àkó will wọn jọ. die in the Armageddon. Those who escape the Armageddon láti ran àwọn will be ìyá mi gathered. lọ́wọ́. What have you done Ẹni for tí ò the bá ti ní people? nǹkan tó ṣe. Anyone that Ó bọ́ didn't sínú help ìparun. do any help, then to hell. Ìkórè ìkẹyìn tó lágbára jù. The last harvest. Ìfẹ́ ìdájọ́ funfun. That is the righteous judgment. Ìyẹn ò kan kìrìsìtẹ́nì. That one, Christian Wait. is not concerned with that. Orí ogún nìyẹn. That's Revelation chapter Tí 3. a jí gbogbo òkú tó ti kú ti pẹ́ dìde. We are all dead. Ìyẹn là ń pè ní àjíǹde ìkejì. That is the second resurrection. Kí ni mo pè é? The second Àwọn resurrection. òkú á yọ̀ǹda òkú wọn sílẹ̀. The sea. Àjíǹde Surrender their ìkejì. dead. À á ṣí àwọn ìwé. The books. À á ṣí ìwé ìyè. The book of life. Àti sọ́nù ẹ̀kọ́ àwòsọ́bítè mo kàn ń fẹnu kan lálẹ́ ìgbà tá a bá ń sọ̀rọ̀ ìkórè mo ti ń fẹnu kan. Bí a bá wá rí ẹnikẹ́ni tí a kúrúkọ rẹ̀ sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn tó la ó gbé sí. Every is now written in the book of the Lamb. So ọjọ́ ìdájọ́ ń bọ̀. Cast into the lake of fire. The day Inú of ẹ̀kọ́ tó ń judgment bọ̀ is coming. màá máa ṣàlàyé ọ̀rọ̀ iná yẹn Next. ṣẹ̀fọ́ alẹ́ yìí. Bẹ́ẹ̀ mo kàn Let's fẹ́ see, parí ẹ̀kọ́ talking síbẹ̀. about those fire. Ṣùgbọ́n ẹ má gbàgbé But don't forget, àwọn olùkórè ni àwọn tani mo pè. the reapers are the angels. Àwọn áńgẹ́lì The angels. Bíbélì sọ̀rọ̀ wọ́n níṣẹ́ tó ń ṣe lọ́wọ́. Bible talk about them. Ẹ̀bẹ̀ mo máa parí ẹ̀kọ́ alẹ́ yìí sí. Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí. They have what they are doing Nínú now. ìwé Hébérù orí kìíní In Hebrews chapter 1, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. Hébérù orí ìkíní Hebrews chapter 1, verse 14. ẹsẹ̀ ìkẹrìnlá ẹ sáré kà á. Ẹ̀mí tí ń jíṣẹ́ kí gbogbo wọn ṣe. Ẹ̀mí And not tí the angels jíṣẹ́. or ministry spirits. Mo fẹ́ sọ iṣẹ́ mẹ́ta pàtàkì tí wọ́n ń ṣe fún wa I lọ́wọ́lọ́wọ́. want to mention three Arán wọn what they were doing láti now. máa jọ́sìn fún àwọn tani. They were Àwọn sent àjogún ìgbàlà. Ẹ́. Àjogún ìgbàlà. Kí la rán wọn fún to lónìí? inherit salvation of Wọ́n God. máa jíṣẹ́ fún àwọn àjogún Ẹ ìgbàlà. o òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n fún They wa. were servants of God for us. Wọ́n rán wọn, wọ́n lè dáàbò bò wá, wọ́n lè jẹ́ fún wa, wọ́n lè kílẹ̀ ojú ọ̀nà fún wa. Ṣùgbọ́n torí tí wa la ṣe rán wọn. But they were sent for our Take it in purpose. English, verse 14. Hebrews 11, Hebrews 1, 14. And not the angels or ministry spirits. Yes. Servants sent out in the service of God for their assistance. They are your servants. They are to assist those who have been saved. Ìránṣẹ́ wa ìyẹn àwọn tó ti di ẹni ìgbàlà láti ràn wọ́n lọ́wọ́.
Along your journey in life, Nínú angels ìrìnàjò wa láyé. have been doing that and they will be doing that. àwọn áńgẹ́lì tí ń ṣe léyìn wọ́n sì máa tẹ̀síwájú láti ṣe é. In Luke 15:7, ní ìwé lúùkù orí kàńtó angels are before God today, giving God the glory, rejoicing over anybody that comes to wọ́n fi Christ. ògo fún Anybody that comes to Christ today, Ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ Ọlọ́run my time is lónìí. going. 15:7. God, I tell you, kàndógún ẹsẹ̀ keje. there will be no joy in heaven over one, especially with A a single person person who because repents. Christian today. Ẹni bá rí ìgbàlà Are lónìí. rejoicing in heaven. àwọn áńgẹ́lì ń yọ̀ lórí irú ẹni bẹ́ẹ̀. In 1 Peter chapter 1, pétérù kìíní dáadáa náà jọ yìí orí kìíní. pé àwọn áńgẹ́lì It's a well Wọ́n known dúró. fact in this church that the angels Ọlọ́run are gbé wọn waiting. dìde God raised wọ́n ti them. ń wọ̀nà ti pẹ́. They've been watching very Wọ́n àrà tọ́lọ́run máa fi ọ́ dá láyé. for what God wants to use you Wọ́n á for. dẹ̀ dìde láti wá ràn ọ́ lọ́wọ́ láti fi iṣẹ́ And he will ṣiṣẹ́. rise up to help you to do that. Wọ́n á Bring that dìde back. láti jẹ́ olùrànlọ́wọ́ fún ọ. He will rise up to be an help for you. Wọ́n nàgà They were eagerly. wọ́n wọ̀nà fún They ètò were ìgbàlà. watching for the word program Láwọn of àjogún ìgbàlà wọn tó bá ti rí ìgbàlà pé Ọlọ́run á fi wọ́n dára lórí ilẹ̀ ayé. Ọlọ́run á fi ọ́ pidán lórí ilẹ̀ ayé. Amen. Sáré bá a kà ẹsẹ̀ kejìlá Pétérù kìíní orí kìíní. Àwọn ẹni tí a fi hàn fún wọn ló kì í ṣe fún àwọn tìkára wọn bí kò ṣe fún àwa. It was then displayed to them that the services they were rendering were not meant for themselves and their period of time but for you. Yes. Ni wọ́n ń ṣe ìránṣẹ́ ohun wọn ni. Bẹ́ẹ̀ni. Tí a ròyìn fún yín nísinsìnyí. Bẹ́ẹ̀ni. It is these very things which have not already been made known plainly to you by those who preach the good news, the gospel to you. Láti ọ̀dọ̀ àwọn tí ó ti wá sí ìrere fún yín pẹ̀lú ẹ̀mí mímọ́ Èyí tí mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé ohun tí àwọn áńgẹ́lì ń fẹ́ láti. ohun tí àwọn angẹ́lì ń fẹ́ láti ṣe the very angels learn to look. Tẹ́bà ẹsẹ̀ kẹsàn-án mo kàn yẹ ẹsẹ̀ yẹn ní ẹsẹ̀ kẹsàn-án ló ti bẹ̀rẹ̀. Ìgbàlà tí àwọn wòlíì ń wádìí rẹ̀. Salvation that Tí the wọ́n prophet wádìí searched rẹ̀. for. Wọ́n ń sọ ìgbà wo, Talking about sáà wo. when will Ìdí Jésù nù wọ́n ń wádìí. is the spirit àwọn of ọ̀ràn Christ kan in bọ̀. them searching for. Tó ń tán wọ̀nà wò ni pé àwọn ẹni tó máa rí ìgbàlà yìí. Áńgẹ́lì fẹ́ wo orú àrà tí Ọlọ́run máa fi ayé yín dá. Angels are waiting to look at what God Nínú ayé will do in mi our kúrò life. yóò fi ayé rẹ̀ dára o. God will demonstrate Tó with máa your life in fẹ́nu ara ẹ this world. gbé ara ẹ kúrú má dẹ̀ fara ẹ wí ẹnikẹ́ni. Don't cut short yourself. Neither do Áńgẹ́lì you ire compare tí òun rere yourself lọ́dọ̀ rẹ òun rere yóò ṣe náà ní Angels jáde. are expecting good thing from you. A good thing Gbé will ọ̀kalẹ̀ manage from láti you. tọrọ láyé òní You tọrọ are not láyé. sent or to borrow. Ọlọ́run or gbé to ọ̀kalẹ̀ beg káyé rẹ̀ ó wọlé òní wọlé láyé. God is not sent you to this world. Ìjọ́ tó o You bá be ti calling. tẹríba fún Jésù báyìí. Today you bow down for Jesus. Àwọn áńgẹ́lì à ń introduce The orúkọ ẹ̀kọ́. angels will introduce Lórí àwọn agbèrè báyìí. They will even take a book. Wọ́n kọ́kọ́ korúkọ rẹ̀ sínú Your ìwé. name will first be written. Pé Be àbímọ written Ọlọ́run lónìí. that you are Àwọn known. áńgẹ́lì ayọ̀. Then Ọjọ́ ìbímọ will lórí rejoice ọ̀rọ̀ rẹ̀. that a new soul Bí àrí kan lónìí, will born a eléyìí soul. bọ́. This one is Ó free. bọ́ lọ́wọ́ ayé. This one escaped Ó the bọ́ world. lọ́wọ́ ìparun. He escaped. Ó bọ́ lọ́wọ́ ìdájọ́. He escaped Ó judgment. di ará ilé Ọlọ́run. Became a household Wọ́n of máa yọ̀ God. lórí ìyẹn pé That ẹ̀dá kan tún dé. Eléyìí á dá nǹkan ṣe láyé. this Eléyìí á one will pidán perform láyé. wonder. Will Eléyìí á perform pidán wonder láyé. in the world. He will perform Eléyìí á wonder in the pidán world. láyé. He will perform Eléyìí á wonder in the pidán láyé. world. He will perform Àwọn wonder in áńgẹ́lì the àwa world. máa bẹ̀bẹ̀. And the angel will be begging. Jọ̀ọ́ ẹ jẹ́ kí n lọ ràn lọ́wọ́. Let me go Ẹ and jẹ́ help kí n you. lọ ràn lọ́wọ́. Let me go and help Ẹ you. jẹ́ kí n lọ ràn lọ́wọ́. Let me assist him. Ọlọ́run àwa máa make choice ilé ìtaràn ẹ̀. Then God will have to choose which one to help Ní us. ìgbà tá a make choice àwọn áńgẹ́lì tó máa ba yé Áhábù jẹ́. God is about to choose the angels Ṣé that àpé kí will gbogbo win. áńgẹ́lì ló lè bá yé Áhábù jẹ́? It's not all angels can destroy Ahab. Eléyìí tó máa ìlera rẹ tó máa The ràn one lọ́wọ́. that know your Ọlọ́run weakness máa rán sí ọ. that will help you is the one that God will send. O ò lè tálákà láyé. You cannot be wretched. Wùlà sọ pé kò sí ìdánwò kan tó dé bá yín tí o eléyìí tó máa níwọ̀n. There is no temptation Nínú rẹ̀ that comes Ọlọ́run upon you alánà. that is not minimal. Ṣùgbọ́n That is the open way. oríire tó lè ṣe jù láyé ni pé The greatest o fortunate yọ̀ǹda you ayé have rẹ fún Jésù for òṣùpá. you to surrender your life for Kò Christ. jẹ́ káwọn áńgẹ́lì yọ̀ ní ọ lórí. And let angel rejoice over you. Wọ́n á korúkọ rẹ̀ lẹ̀. Your name will be written down. Gbogbo wọn á máa dúpẹ́. Wọ́n á They will be korúkọ rẹ̀ thanking sínú ìwé God. lọ́run. Wọ́n wá dìde. And they will rise up. Ọmọ dára kan ti tún dé.
ọmọ dára kan tuntun dé. One ilé yà time àpèdán láyé. that we perform ilé yà at all. àpèdán láyé. This one we ilé yà display. àpèdán láyé. We will perform. bàbá jẹ́ kí n ràn lọ́wọ́. bàbá jẹ́ kí n ràn lọ́wọ́. Let me go and ọlọ́run á ti wọ̀ dáadáa. àwa ará ilé ìfọ́ máa ràn ọ́ lọ́wọ́ sí ọ. Then he will send the angel that will àwọn help áńgẹ́lì tó ń jíṣẹ́ fún wa yẹn. this angel that àwọn áńgẹ́lì náà ló máa dìde láti wá ṣe ìkórè ayé. they are the same angel that will rise up to harvest the àmúmọ̀ world. ọ̀yọ́ jẹ́ ká lọ lé jẹ́ ká lọ lé jẹ́ ká lọ lé. They will call us, let's go. ilé ìtàn àbámọ̀ tí wọ́n á mú lọ lé. Anyone they don't know, would they wọ́n ní mú lọ lé àwọn ló ń kórè. They are the harvest. àwọn ló ń tọ́jú wa báyìí. They are taking care of àwọn làárọ̀ sí wa tó ń yọ̀ lé wa lórí lónìí. They were sent to us. àwọn ló bá wa kó wọn nínú ìrìn àjò. àwọn ló máa kó wa tó máa kó wa lọ sọ́dọ̀ ọba. They will harvest ẹni tá all to àbámọ̀ God. èmi ò mọ̀ ọ́ rí. Anyone they don't know, Abayé lọ. I know you now. mi ò ní bá yé Some lọ. people go with the world. I will not go with this world. mo lé mi ò ní bá yé I will lọ. not go with the world. so àádọ́pẹ́ ọlọ́run ti gbè wá sínú ayé. Lord, you planted us in this pé owó world fi mí pe dán that láyé. we display with our life in this o world. ní bá yé rẹ. We will not o ní wé pẹ̀lú ayé. we will not ruin with mo this wà world. gẹ́gẹ́ bí àlìkámà láàrin èpò. I'm here like a weed among a tares. ti sàmì sí ọ lára. I've been marked. ojú olúwa máa bá ọ lọ nínú ìrìn àjò. The eyes of God will follow àwọn me. áńgẹ́lì àbá akọ́ wọlé nínú ìrìn The àjò. angels will be your companion. èpò ayé ò ní pa ọ lára. The cares of the world will not ọjọ́ harm you. ìkórè àwọn kórè ẹ̀ wọlé. Amen. ìjẹ́ká gbàgbé àlórúkọ God Jésù will olúwa harvest wa. you in. Let us pray.